ọ̀rọ̀ pèsè jẹ́ ọ̀rọ̀ dìwọ̀n wá gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí ní táwọn mìtì kan lẹ́dọ́ ló ti sọ̀rọ̀ o ó tú àṣírí gbogbo àwọn olórí Nàìjíríà tí àwọn jọ dàgbà ní sáà tiẹ̀ lọ́dún tó ń dàgbà bọ̀ bí wọ́n ṣe jẹ àǹfààní àwọn olórí Nàìjíríà nígbà tí Nàìjíríà sì dà bọ́n ṣe ń jẹ tán búdànù èmi náà mẹ́nubà nínú àkójọpọ̀ ròyìn lónìí ẹ gbọ́ bí ìwọ̀nba kékeré tá náà fẹnu dá gbẹnu sí nígbà tá a sì wà ń kékeré ìwọ̀nba tá a bá ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá yìí ẹ rí i pé wọ́n ti bà Nàìjíríà jẹ́ gan. Government gave us uniforms, gave us books, we ate a cow, we had a swimming pool. I went to FGC Warrior, I ate chicken, I ate Quaker oats. They were paying us transport fare to go back home. But the wickedness in this country is that my generation that enjoyed these good things are the ones bringing problems to this nation. God will punish them. Now don't invite me, I don't come. I'm not going to come again. No, don't invite me. I was I could enter medical school without knowing any person. In Ibadan, I schooled with Odutola's grandchild. My classmate had cars in school. Can the child of a poor man enter Ekpoma to study medicine today? Then why would we have problem in this country? We must bring social justice. Ó náà lẹ́tí gbá yẹn o béèyàn bá ń ro dúndùn fọ̀n yóò ọ̀rọ̀ adégun béèyàn bá wo àtẹ̀yìnwá bí Nàìjíríà ti dáa tó wá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ bó ṣe rí nìsín ó ní agbára o. Good, bad, worst ló yẹ ká mọ̀ pé or worses. Ẹ̀yà gbọ́nbẹ̀ orí ìròyìn lẹ́fẹ̀ẹ́ náà lẹ́wà olórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn ọlọ́mọ ìlú tàṣálẹ́ yìí ẹ̀jẹ̀ ń gbé yín wọnú fọ́nrán tí ó mọ̀ tẹ̀lé ó ní ti verydarkman àti sábúrò ní ká pé àbí ẹ̀gbọ́n fast the bad guy lẹ́yìn ìgbà tí wọ́n láwọn ó pàdé ń kọ́ọ̀tù nígbà tí verydarkman yarí wípé òun ò ní ọ̀rọ̀ kan tó ń fẹ́ kó jẹ ní àbúrò pápóyè ẹ̀gbọ́n rẹ̀ sí ní kò sẹ́ni tó dààmú gan èmi ò tí ẹ̀ mọ̀ pé bàbá Fálànà bímọ obìnrin ó ti jáde tí ń sọ̀rọ̀ kò bá kùn pé sí verydarkman ń pè lórúkọ tó wù orúkọ oríṣiríṣi ṣùgbọ́n verydarkman kì í lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Nàìjíríà lábẹ́ comment section fídíò yìí àwọn náà kì í lọ gidigidi wípé ó sì tọ́tẹ̀ ó tọ́ mú ó tọ́ gbogbo ẹ̀ sójú ó wá mọ̀ọ́mọ̀ jókòó síwájú kámẹ́rà lẹ́yìn ìgbà tẹ́ ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹdúbọ̀ ní verydarkman lóòótọ́ ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti ṣoògùn láyà fún. This verydarkman fellow he's always, notoriously saying things, sometimes true, sometimes not. So I was like, I think people know this guy is notorious. I don't think anybody's really going to believe this. All right. First of all, foul sister, we have already said we are going to court. But this one, I be say you don't go on podcast. They call me names. They chase clouds. The first time for your write-up. All right. First of all, foul sister, we have already said we are going to court. But this one, I be say you don't go on podcast. They call me names. They chase clouds. The first time for your write-up, you call me ridiculous fellow. Now, you don't call me notorious. You understand? Verydarkman is notorious. First of all, before I even talk go far, who are you in everything? You understand? And secondly, sir, before you downplay me, you understand? Without your father, who are you? Without your father, I don't even remember your name. That's why I call you foul sister. I don't know who you be without this thing. I didn't even know your father had a daughter before this. So when they call me ridiculous, they call me notorious, you better watch your mouth. We already said we are going to court. We already said we are going to court. Let's go to court. Why are you going everywhere? You claim say cloud chaser, and now you they go use my name till they chase clouds. Do you understand? Madam, don't act as if verydarkman woke up in the morning and just call names. You understand? Now the name went there for audio, now I call. Now the name went the audio, I call. As soon as I don't decide, say, okay, when I want to leave, who call una name? For inside where they commit atrocities, and when I want come for me where the soft spot, no wahala. I got no problem with that, fam. Do you understand? If they talk, everybody they talk. This is no see. Hey, now law will not be. Now lawyers will not be. Now no be God. I don't talk before. I say give or take 6 months. You want me pass 6 months? You know go pass like that. Make I dey shake. I'm an edo man. I will not shake for you now. You don't call the talk. If they leave me and you for a sad court, I will even win you because you don't even feel. You don't even sabi talk. Ó dá o ń jọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ verydarkman yìí ó ní ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn alágbára Nàìjíríà àtàwọn tá à ń fojú rẹ̀ wò tẹ́lẹ̀ tá à ń fojú rẹ̀ wo ọmọ Nàìjíríà nítorí wípé lóòótọ́ wọ́n lè tú àṣírí ń jọ bẹ́ẹ̀ ni pé àṣírí títú ó pọ̀ ní Nàìjíríà season àṣírí títú la wà ṣùgbọ́n kò sí nǹkan kan tá a rí ṣe sí wọ́n tún fọwọ́ ara wọn bò ní ṣùgbọ́n ó dá bẹ́ẹ̀ ká mọ̀ wọ́n
àwa kan à ń fiyèsí mo sì mọ̀ pé ẹ̀yin tèmi náà ń fiyèsí torí bá a bá ń fojú èèyàn gidi wo àwọn kan tọ́lọ́ ń wá tó àṣírí wọn ọjọ́ ìdájọ́ kì í pẹ́ kì í jìnnà sí ọjọ́ àṣírí títú tó bá tiẹ̀ jẹ́ pé èèyàn kan lọ́lọ́run ń lò torí eléyìí tí ń ṣẹlẹ̀ gan èèyàn wo lérò pé ó lè ṣerú nǹkan tán ṣe gbogbo àwọn celebrity yìí kò sí èyí tó fẹ́ sòótọ́ ẹ wá wo irú ọmọ tá a rò pé tí ẹyá bá bí ó yẹ kó jọ ẹyá ẹ wá wo tó ẹ sọ tẹnu mi sí tó wá bọ́ ta sọ rẹpísẹ́ǹtì bàbá rẹ̀ dáadáa bí bó ṣe sọ̀rọ̀ òun lọ́kàn tí orí ìròyìn lérèfé náà láwa ó á kúrò lórí ti very dark man ní ìsìsúmọ́ very dark man alágídí ni ó ya wèrè gan bẹ́ẹ̀ náà ni version rẹ̀ lóbìnrin ó ń jọ bí ẹni pé Ruth Ogunleye òun náà sọ̀rọ̀ fatafata ó dáa àwọn tọ́lọ́hún ó ṣe wọ́n tiẹ̀ ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ náà pé inú ọdún yìí àṣírí ó tú gan ṣùgbọ́n àtúmọ̀ retí tọ́lọ́hún ó ṣe lẹ́yìn àṣírí títú kò ní í bùn láṣírí. bẹ́ẹ̀ náà ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn tó jẹ́ followers rẹ̀ tó jó lólùfẹ́ rẹ̀ 1 million ní èmi náà jẹ́ kan lára wọn wọ́n ti ní ó kàràǹgídá rẹ̀ àádáwọ́ 1000 fún very dark man nígbà tá a bá fi kó gbogbo ẹjọ́ yóò mọ̀ wọ́ bí 1 million 100 million irọ́ 1 billion wọn nù abẹ́lò ní ẹ bá ń ṣe calculation rẹ̀ yóò rówó fi ṣẹjọ́ ń dùn mọ́ ṣùgbọ́n tó bẹ̀ jù bẹ́ẹ̀ lọ èèyàn wọ́n ń jọ bí ẹni pé gbogbo èèyàn kọ́ ló nífẹ̀ẹ́ sí gbogbo ìgbésẹ̀ very dark man ọ̀gbẹ́ni kan tórúkọ rẹ̀ ń jẹ́ Frank tiẹ̀tiẹ̀ ó lóun lọ́ọ̀yà ni wọ́n sọ̀rọ̀ dànù báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórí ẹ̀rọ ayélujára òun náà ó fíjọ̀ lórí program pímọ̀ tiẹ̀ sábà fíjọ̀ lórí Arise TV ni ló sọ ó ní bí journalist kan ó ti ṣiṣẹ́ takuntakun tó jù báyìí lọ pèsè very dark man tí kàn ń tayò kiri lórí ẹ̀rọ ayélujára tí ń wá follower sóun wá ló yẹ kán mọ́ ka ọ̀rọ̀ rẹ̀ sí bẹ́ẹ̀ náà ló mẹ́nu bà Bobrisky ó ní ó yẹ kí Bobrisky kó gbé federal government lọ ilé ẹjọ́ wípé torí failure federal government ni tó bá ìṣòro tó bá Bobrisky oríṣiríṣi àwọn èèyàn ló wọ́n wà ń gbòòrò ayé yìí o very dark man mọ̀ tú àṣírí ó mọ̀ ọ̀pọ̀lọpọ̀ very dark man lára àwọn ọmọ Nàìjíríà tí ìmọ̀ yìí very dark man o áńgẹ́lì ìkẹyìn tọ́lọ́run rán sí Nàìjíríà nù o àwa Yorùbá ti di ẹrù wa o ó dá ẹjẹ́ agbọ́ràn lẹ́nu tiẹ̀tiẹ̀ apart from the investigative journalistic work of Fisayo Osowambo, who actually, I think he should be an international and national award-winning journalist for that kind of, undercover, investigative journalism he did by pretending to be a criminal who was arrested and then went to prison, and then thereby exposing, documenting and exposing the horrendous state of our criminal justice system, and we pretended that it didn't exist, and that was in 2019. To date, we didn't do anything, and then we have a minister who wants to say that it is now he wants to wake up because a very dark man, somebody doing one kind of skit or one kind of revelation to get, some kind of followership and traction. He's not the one revealing the things that would now make us as a country to now do what we call national prison reforms. We are a bunch of jokers, and the minister should wake up. If the minister had suspended the Comptroller General of the Nigerian Correctional, when Bobrisky Idris Okuneye was taken to the Correctional Service Center, the first thing they did was to determine his sexuality, and they stripped him and checked him. His gender. His gender, I would say. Right. Not his sexuality. ẹni tó ń blame very dark man kò sọ̀rọ̀ jù rẹ́ o pé ó ṣàṣìṣe ọ̀rọ̀ ó ní ṣe mistake káàkiri yìí ó ti wọ́n correct ẹ̀ lórí ẹ̀rọ ayélujára live. Here is the job of a whistleblower that the very dark man, Martins, did. So first of all, let's acknowledge that. The unfortunate part of it is that he didn't have to mention the name of Femi Falana, for goodness sake, when he could not verify that. And the way he mentioned it by saying that a lawyer that he once respected, a lawyer to Fela and all that was damaging and that was unnecessary because he didn't have the proof at that time. But if his intention was correctional in the sense that he wanted to expose the dark side of Nigerian prison, the very things that Fisayo had said many years ago, since 2019, indicating that Nigerian Correctional Service is a huge joke. Imagine the fact that unintended consequences. It is not. Look, you don't call that unintended. I think that is not fair. And to consider that there is an aspect of defamation that is criminal, I think that Martins should actually answer to that. He could have simply said a certain prominent lawyer and not make unfortunate and unfounded allegations, especially when Mr. Femi Falana SAN has now said he has never had such kind of a conversation. And you need to know the personality of the Falana that we're talking about. For goodness sake, how much is involved? And then you need to also look at the fact that
that you are talking about prerogative of mercy. Do you think it just happens because a lawyer applies? You forget that there's a committee that is set up that makes a recommendation to either the governor or the president. So this whole joke, but it's wrong. And again, come back, and I don't want to forget about this. Under the administration of this Comptroller General, between 2021 and 2024, we've had not less than 8 prison breaks, and with 4,000 inmates, most of them who are Boko Haram terrorists, and they're fleeing, escaping. So we have this kind of inefficiency in treating our inmates, and something fundamental needs to be done. So the minister needs to go beyond. For goodness sake, if Bobrisky were to have good counsel, right now he's a victim of the corrupt and inefficient criminal justice system of this country, and he should sue the federal government as we speak, because not only that, he was said to have this solicitation to him that he should bring money so that a certain charge be dropped. Can you imagine that? And the people who are involved, whether the correctional service, whether it is the Ministry of Interior, these are the same persons who say they are conducting one form of investigation, or even the EFCC. It cannot be. Whether you call them allegations or not, these are norms. These are things that have existed. And Ogbeni kan kagiri borí bí panu Igbo ni jare ń lọ ń bọ̀ bí lẹ̀kẹ̀ di ona ni nko ona ni parẹ́ bó ló ṣe mọ sọ pé nti very dark man ṣe pé joke ni kò ní láti mention èyàn kan tá mention èyàn ńbẹ̀ ìwọ ló fẹ́ mọ intention rẹ̀ kò wà correctional ìwọ ló fẹ́ sọ intention tó wà correctional nle pẹ̀lẹ́ tí arínúróde ni wo àbí olùmọ̀ràn ọkàn sí ọ èèyàn fi ẹ̀sùn kan yàn wípé òun fún èèyàn lówó wọ́n ní kankan pa àṣìṣe òun rẹ̀ wọ́n ti bá àwọn confucianist rí ara àwọn tí ò jẹ́ kí Nàìjíríà lálùyọ rẹ̀. Ó dá o nínú ìròyìn lérèfé tí wọ́n mọ̀ kàn ó náà ní ti Ọ̀gbẹ́ni Puff Daddy o orúkọ rẹ̀ ti yí padà ó ti di Sean Daddy. Òun àti pásítọ̀ TD Jakes náà lẹ́wọ̀n òun gbajúgbajà oníwàásù àgbáyé tán fẹ̀sùn kan náà wípé nǹkan kan wà láàrin òun àti Puff Daddy o ṣùgbọ́n Puff Daddy sì wà náà àmọ́ akàngbọ́ sàdédé la gbọ́ wípé TD Jakes wọ́n ló ti wá pàpà fi ṣọ́ọ̀ṣì ilé ọ̀sẹ̀ mọ̀ wípé ó gbé ìjọba lé ọmọ rẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ ó ti wá step down pátápátá kúrò ṣọ́ọ̀ṣì ó wá ń kọrin ọmọ ní ó jogún o aṣọ iye tí mo ra ọmọ ní ó jogún o iṣẹ́ ọwọ́ òun. Ṣùgbọ́n àwọn ọmọ Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wọ́n sọ wípé ṣé ọmọ rẹ̀ nìkan ló wà ní ṣọ́ọ̀ṣì ni pé eléyìí tún fìdí ẹ̀ múlẹ̀ ẹ̀sùn tí wọ́n fi ń kan àwọn python ńláńlá wípé wọ́n ti sọ ṣọ́ọ̀ṣì pàápàá jùlọ ṣọ́ọ̀ṣì wọ́n ti sọ di business tọmọ ń jogún tó jẹ́ pọ̀ ọmọ wọn náà mọ̀ gbé báwo Nàìjíríà náà ọmọ wọn ní mọ̀ jogún rẹ̀ ó dá ẹni ògbọ́n láwọ̀ ẹ̀ ń gbó ẹ̀gbọ́n. Ó dẹ̀jẹ́ àpọ́nbẹ̀wò ẹ̀jẹ̀ abọ́dì sọ́dọ̀ àwọn oní ìjìra àbí ìjìra kọ́nà wọn pé àwọn tí wọ́n lọ hajj dáríjì tí ìbá pè dáadáa. Wọ́n ní wọ́n ti ń palẹ̀ mọ́ nísìnyí o wọ́n ti ń ṣègbáradì fún ìjìra 2025 o àwọn NACO tán fẹ̀sùn kàn lọ́jọ́ sí tán ní ọ̀gá wọn kówó ìrànwọ́ tí ìjọba tán ní kàn fi ṣe owó ìrànwọ́ fáwọn tí ń re hajj wọ́n ní ọ̀gá wọn kó jẹ àtàwọn ẹmẹ̀wà rẹ̀ nísìnyí NACO náà ló wá ń pe gbogbo àwọn agent wọn tán máa ń mú orúkọ àwọn èèyàn wá káàkiri gbogbo ìpínlẹ̀ pé ẹ máa mú orúkọ àwọn tó fẹ́ lọ hajj wá o nítorí kàlẹ́ndà kí ọjọ́ mọ́ bá yẹ kàn tètè mọ́ gbáradì náà union wọn àwọn náà ní union àwọn mùsùlùmí wọ́n bá ní rárá wẹ́ mọ́dàn lóhùn o bọ́n ṣe máa ń sọ lọ́dọọdún rèé kò sówó ìrànwọ́ kan tán kó fáwọn wọn dáwó padà wọ́n lélẹ̀ ìtàn kó jẹ ìtàn bá ti dá padà wọ́n ní àwọn ò ní gbà kéèyàn kankan forúkọ sílẹ̀ bá a bá sì ti rí nínú àwọn ìgbìmọ̀ àbáwọn company kan tí wọ́n máa ń ṣe arrangement fún ètò ìrìn àjò sí ilẹ̀ rere hajj wọ́n ní kán rè gbó wọn padà o tàbí kán dá fọ́ọ̀mù dúró pé àwọn fi ìròyìn léde àwọn jẹ̀kan mọ bọ́ ṣe rìn pé ṣùgbọ́n àwọn òṣò ní kánjú nǹkanjú mọ́ èmi náà mọ̀ bá wọn dá sọ̀rọ̀ kánjú nǹkanjú wo bá ti rétí téèyàn kan sọ fún ọ pé bóyá ó lọ rajà ṣọ́ọ̀bù kan tó ti ń sọ fún ọ pé this is the last one ó tètè wà mú tiẹ̀ àbí tètè wà rẹ́gísítà kó tó tán o tán bá ti ń sọ bẹ́ẹ̀ fún ọ wọn fẹ́ gbọ́ ni gbogbo bí tó bá lé láti sọ fún ọ wípé wo eléyìí ló ṣẹ́kù ńlẹ̀ o ẹ tètè lo opportunity yẹn kẹ́ fi mú o tàbí kó o lọ bì kankan ní brand eléyìí ló ṣẹ́kù àbáṣọ kan ló fẹ́ lọ rà tán ní àsápò eléyìí nìkan ló kù o lẹ́yìn eléyìí kò ní í ṣe àwọn ò tún lọ sáínà lọ kó mi ìwà irọ́ náà ń pa fún ọ wọ́n fẹ́ fi tajà ni àbí kan fẹ́ gbá ọ nídìí èyí wọ́n ní kí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ ájì wọ́n ní kẹ́ ẹ mọ́rè fowó yín jó gèlè dé àbí gẹ̀lẹ̀ tẹ́sí ni ẹ sáà mọ́ wéṣì owó yín lọ́rọ̀ kan wọ́n ní ti tọdún tó kọjá wọ́n ló ti ká wọn lọ́gbọ́n wọ́n ní owó tíjọba nìkan kó fáwọn fún owó ìrànwọ́ kọ́kọ́ kó jáde wọ́n náà sì ń ṣe kéèsì rẹ̀ lọ́wọ́ sán wà ríro owó yẹn gbà mọ́ ìjọba náà sì rèé bọ́n bá tún fún wọn lówó ìrànwọ́ àti ẹ̀wọ̀n yẹn fún wọn lówó ìrànwọ́ mọ́ ní ìsìn bí tẹ́bi ń pa àwọn èèyàn dé yìí Ọlọ́run ló mọ iye tíjọba ó tún fún wọn mo sì jẹ́rìí ìjọba ò ní polongo ẹ̀ lọ́tẹ̀ yìí torí eléyìí tán sí ní last
ó fẹ́ bù wọn lọ́wọ́ ṣùgbọ́n ti àwọn Ísírẹ́lì àti ìmọ̀gbà tí wọ́n jẹ́ kógun omi ní orílẹ̀-èdè Ísírẹ́lì o káwọn kìrìsìtẹ́nì ó tó wá mọ́ lọ bóyá sì ti ń gba bùnmí lọ táàmù tán rè ń ṣe pilgrimage wọn ń bẹ̀ ẹgbọ́n yìí kìrìsìtẹ́nì ibo lẹ́ ń lọ fún àṣẹ ẹ̀ ní ilẹ̀ yìí náà ní lọ ilẹ̀ mímọ́ ni ẹ̀yin náà gbowó yín lọ́wọ́ ìjọba o ó dáa kò ní jù báyìí lọ lórí ìròyìn lérèfé lábala àti ìròyìn lérèfé fún tòní àwa mọ́ bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby tán mọ́ gbé wa débẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí ó yá ní pápápá ẹ̀ ń sùn bẹ́ẹ̀. ẹ káàbọ̀ sínú ìròyìn lónìí o òtútù mú ọ̀gbẹ́ni Bobby o ó dá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó ní wẹ́dà lọ́dọ̀ tí òun mi wálẹ̀ díẹ̀ yóò dókè ẹ mọ̀ wòrí yóò dókè ń gbó bá yá mẹ́yẹ bọ̀ lápò ní ẹ ló pẹ́ mú kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí pẹ̀lú ẹnu gbígbẹ yìí ìtì ń ṣe ya ń tà ń bí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o yá gbóhùn sókè gbéra sọ ọmọ yìí mọ́dé ìgbéra sọ ọjà ó dá èèyàn mi mo fi àlàáfíà ara mo fi tayọ̀tayọ̀ kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ olùtò ní o àṣetànà láṣeyọrí bẹ́ẹ̀ náà ni ọjọ́ mi tún rèé bọ́jọ́ bá sì tún ti là báyìí tọ́jọ́ tuntun ti dé òun yẹn ti ń lo òkè díẹ̀díẹ̀ ó ti ń lọ tó àwọn èèyàn complain nípa òun àyá lánàá àyá ní kí ni pé bóun bá tiẹ̀ wá sóhun díẹ̀ báwọn náà àwọn kan sì láwọn gbádùn ẹ̀ ó dá àádápadà bó ṣe wà tẹ́lẹ̀ àádápadà àrísẹ́ẹ̀tì ẹ̀ sí factory set ó dá iye èèyàn wá ó bá a bá ṣe báyìí ara la dá bá a bá ṣe tọ̀hún ara la dá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run justice for Ruth a sì wà lórí ẹ̀ wá mú ọ̀rọ̀ Ruth wá báyìí lónìí o ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ kí ẹ̀yin ti wá káàbọ̀ lónìí náà nínú ìpàdé ọlọ́mọ olùtò ní ọjọ́ 28 nínú oṣù kẹsàn-án ọdún 2024 kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àmọ̀ tún wọnú oṣù kẹwàá nù wọn àgbẹ̀sẹ̀ lé àkàsọ kẹwàá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àdúpẹ́ lọ́wọ́ yín àdúpẹ́ àlè dúpẹ́ tán àyìn lógo ó dá iye èèyàn mi náà mo dúpẹ́ lọ́wọ́ tí yín náà o bẹ́ẹ̀ ṣe ń bá mi kí àyá mẹ́sàn-án mẹ́wàá tẹ́ ń bá mi sẹ́ndì ìròyìn àyá káàkiri àyá wa abẹ́lé òtún béèrè ó ti kó oríṣiríṣi ìròyìn jọ lórí tábìlì mi á mẹ́nu bà ti Bobrisky díẹ̀ náà ṣùgbọ́n nọ́mbà 1 náà àwọn àkórí ìròyìn tòní òun láti gbọ́ tó ń kọrin ṣìkìṣìkì máàmì owó dé wọ́n láwọn òṣìṣẹ́ ti bẹ̀rẹ̀ sí ní gba àláàmù ó kúrò láti owó tó pọ̀ ní 70,000 owó òṣìṣẹ́ wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n ti ń rí àláàtì rẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì àgbẹ̀yìn débẹ̀ ní tààràtààrà nú àkójọpọ̀ ròyìn lónìí tó bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti Ruth àwọn èèyàn bọ́ sórí ẹ̀rọ ayélujára Ruth ní orí TikTok wọ́n bẹ̀rẹ̀ sí ní bú ọmọ ọlọ́mọ yín jójó rẹ̀ wọ́n ní bó ṣe múra ọ̀dá wọ́n ní sẹ́yìn náà ti débẹ̀ èmi náà mo kọ́kọ́ fẹ́ wà discouraged wọ́n mọ̀ wò wípé ẹni ìjà òde bá ní pera rẹ̀ lọ́kùnrin ọmọ yìí ó ti fojú winá n tó ti là kọjá kìí ṣe kékeré ó bá bọ́ sórí ẹ̀rọ ayélujára tó ń jó ijó rẹ̀ kò sì bọ́ra sí o ẹ sì mọ ọmọ Nàìjíríà sentiment pọ̀ fún wọn ṣùgbọ́n tí wàá jáde báyìí ó fi àwọn ẹ̀rí kan síta àmúwá fún yóò sì sọ àwọn ọ̀rọ̀ kan náà tó dùn mọ́ wa àmúwá fún yín nínú ìròyìn lónìí torí justice for Ruth ó sì ń kọ́ntínú wo àní dákẹ́ àní jámi lórí rẹ̀ àṣẹ́lù kan náà lòun àti ọ̀gágun ti wá ọ̀gágun lágbájá láti Ìlóbù támọ̀ Ìlóbù Ọ̀ṣun state ní Ìlóbù wà báyìí àbí ṣé Ọ̀ṣun state ní àbí Kwara èmi náà ò ṣiṣẹ́ ìwádìí mi jálẹ̀ ó dùn mí ẹ mọ̀ bínú ṣùgbọ́n ẹ bá ń sọ́gbọ́ ẹ̀yin tẹ́ bá mọ̀ Ìlóbù wọ́n ní Ìlóbù ní ọ̀gágun lágbájá olórí iléeṣẹ́ ológun ilẹ̀ ti wá wọ́n níbẹ̀ kan ló sọ̀rọ̀ ó ní ìgbà kan ló ti ẹnì kó sẹ́ndì òun àgbẹ̀yìn débẹ̀ lónìí ọwọ́ àwọn ará bí yìí ò mọ̀ kì í ṣe tí ń kó bá sùn nìkan fún o ẹni ọ̀gá pátápátá gan náà ò dárúkọ rẹ̀ o níléeṣẹ́ ológun tó bá wá ń ṣe yẹn bóun náà ṣe fẹ́ rójú ráàyè ti terrorism àti bandit bóun náà ṣe fẹ́ rójú ráàyè rẹ̀ àgbẹ̀yìn débẹ̀ tààràtàrà nù ìròyìn lónìí bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti Bobrisky ó ń jọ bẹ́ẹ̀ ni pé inú ìròyìn sánáwọlé láti mú yẹn wá fún yín lónìí àwọn kan wọ́n ti fẹ́ mọ̀ sí alágbàwí ìsọnù fún Bobrisky wọ́n ní ibi tán fi sí yẹn ó lẹ́tọ̀ọ́ ó yẹ kán seclude díẹ̀ kán mú kúrò kán dá yàtọ̀ kúrò ní ọgbà ẹ̀wọ̀n nítorí pé ó jẹ́ transgender nítorí pé ó jẹ́lẹ̀ ó jẹ́ tọ̀hún ṣé òfin Nàìjíríà fààyè gba transgender
di àárọ̀ ìbá ṣe ń sọ̀rọ̀ yìí ẹ̀sùn tàn mú fún gan kọ́lọ́ yẹ kán mú fún ọmọ Nàìjíríà kan ti fẹ́ ó ń jọ bí ẹni wípé Ọlọ́run fẹ́ kúkú ó ń jọ bí ẹni wípé orí tó fẹ́ jẹ̀kú bó sùn yóò padà jí wá jẹ ìkójẹ lọ́rọ̀ Bobrisky ẹ̀sùn ẹ̀ ó náwó ṣe money laundering ó ń jọ bí ẹni pé ẹ̀sùn transgender ìgan náà fẹ́ fi mú báyìí àgbẹ̀yìn débẹ̀ tààràtààrà nínú kì í ṣe inú àkójọpọ̀ ìròyìn o nínú ìròyìn sánáwọlé láti feature yẹn lónìí. Lára àwọn àkórí ìròyìn tá a mọ̀ mú amúyín lónìí ti gbọ́ níbi tí wọ́n ti ń béèrè lọ́wọ́ kékeré ẹkùn on the hot seat ní ìyá wa kékeré ẹkùn wà the new CJN. Àwọn ní ààrẹ Tinubu buwọ́lù fún ipò àgbà pátápátá nú àwọn adájọ́ wípé àwọn nìkan jẹ́ olórí adájọ́ báyìí wọ́n ti wá fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ asòfin níwájú àpábíò làpábíò náà wá ń fi opportunity yẹn ló fi ń sọ fún ìyá wa wípé àwọn ọmọ yín àwọn agbẹjọ́rò ó ń jọ bẹ́ẹ̀ pé orí ayélujára náà ti ń dájọ́ ní ìsìn nítorí ayélujára ní kóòtù wà afẹ́kẹ́ ẹ lo ipò yín bẹ́ẹ̀ bá débẹ̀ tá a bá ti buwọ́lù tán afẹ́kẹ́ ẹ lo ipò yín láti máa fi òfin gbé wọn làwọn Nàìjíríà bá tú jáde wípé nobody can stop anybody from speaking. It is called freedom of speech. Lèmi náà bá rántí ọ̀rọ̀ Idi Amin of Uganda tó sọ wípé I can assure you your freedom of speech ṣùgbọ́n freedom after speech I cannot guarantee you. Ó dà á gbé yín débẹ̀ bọ́rọ̀ ṣe lọ á sì mú fọ́nrán rẹ̀ wá fún yín láàrin ìyá wa kékeré ẹkùn àtàwọn sẹ́nitọ̀. Bẹ́ẹ̀ náà látún gbọ́dọ̀ ń kí pé ẹkíbo olè ajíbo olè ojú olè rè olè ibo ni ariwo tí ń wà lábá tọ̀ ọ́ lábá rí pé ilé ìgbìmọ̀ asòfin kékeré ní House of Representatives pariwo 300 billion naira fún Maiduguri 300 billion naira ló yẹ kí ìjọba fún Maiduguri lólórí ilé ìgbìmọ̀ asòfin kékeré bá ní yé dárúkọ adúrò owó ìmọ̀ǹta yé dárúkọ ẹ̀ mọ́ ó lè béèrè ẹ̀tọ́ ó lè béèrè nǹkan míì ṣùgbọ́n owó ìtì ṣùgbọ́n ọmọ fi fígọ̀ sí nìyẹn náà bá yarí ló bá tún ọ̀rọ̀ rẹ̀ sọ ó tún fi fígọ̀ sí bó ní dírámà yẹn ṣe wá lọ sí ká mọ̀ retí season 2 ẹ̀ àgbẹ̀yìn débẹ̀ náà àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni mínísítà fún interior ìyẹn tá a mẹ́nu lé ìròyìn wọn lánàá ọ̀rọ̀ kan àwọn náà lónìí báyìí nǹkan míì la fẹ́ sọ̀rọ̀ lé lórí wọ́n ti suspend àwọn tó fẹ́ suspend lánàá ṣùgbọ́n wọ́n tún wá wà meeting kan báyìí torí wọ́n ń gbọ́ igbe wa apariwo lé lórí lánàá kan yọ orúkọ ọ̀nàrẹ́bù Olúbùnmi kò nú àwọn tó fẹ́ lékú o tó fẹ́ rí sọ́fù o eléyìí ń ṣiṣẹ́ dáadáa kì í tẹ̀gan ní ó bá wù gan ní àbí Bobby náà ti ń ṣe politics Olúbùnmi ń ṣe politician appointment ló gbé dépò ó sì ṣiṣẹ́ takuntakun ó ti promise ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn táwọn wà ní diaspora ó ní contactless biometrics láàmú ṣe so ṣeéṣe àwa náà ti ṣiṣẹ́ ìwádìí wa lórí ọ̀rọ̀ contactless biometrics ó sì ń jọ bẹ́ẹ̀ ni kó ṣeé ṣe bẹ́ẹ̀ náà ni verydarkman náà mẹ́nubà lánàá wípé ààrẹ Tinubu bó bá ń yọ gbogbo èèyàn mọ́ yọ Olúbùnmi ń pò ẹ fẹ́ fọwọ́ ara yín ṣera yín rèé o èdè ò gbọ́dọ̀ mú yín débi pé ẹ yọ Olúbùnmi ń ṣẹ́ o bẹ́ẹ̀ bá sì nítorí pé ọjọ́ ọmọ Yorùbá náà àsìkò ti tó táàmù gbèsè ọmọ Yorùbá lẹ́yìn tó bá ń ṣe dáadáa tí ń soríire Yorùbá ìkàn déédéé gbèsè ọmọ Yorùbá lẹ́yìn o ọmọ Yorùbá tí bá ń ṣe bí lè rí Yorùbá kó gbèsè ọ lẹ́yìn torí ẹ̀nà sí máa bu wa wípé àwọn kan ti ẹ̀ bu wa nínú kọ́mẹ́ǹtì lánàá ṣé kò yẹ ká mọ̀ gbèsè Bobrisky lẹ́yìn ṣé bọ́mọ Yorùbá ní ṣé bí kinní kan àwa tá a láwọn wá Yorùbá ní sàn mo wú ọ̀rọ̀ rẹ̀ báyìí mo wò pé kò lè sí tí n bá sọ ìsí inú mi fún ó lè fẹ́ dá nǹkan lẹ̀ ẹ sì ti ní mọ́ bá àyànjà mọ́ èmi náà ìmúyà yín lẹ̀ mo control ara rẹ̀ kò sẹ́ni tí ò níbínú nú rẹ̀ àmọ́ control rẹ̀ ní wọ́n á ní sí òye kágbèsí pé kí ni Bobrisky ṣe sẹ́mu jọmọ́ Yorùbá nìsàn ìbá àjọmọ Yorùbá jù bẹ́ẹ̀ lọ sí ó represent Yorùbá dáadáa sí ọ. ọ̀rọ̀ contactless biometrics yìí á gbé yín débẹ̀ kí ni túmọ̀ rẹ̀ bó ló ṣe lè ṣeé ṣe ìṣe pé wọ́n ń gbé àwọn ọmọ Nàìjíríà sórí ewé ṣé ìṣe pé wọ́n ń gbé àwọn ọmọ Nàìjíríà mọ́ra ṣé ìṣe wípé Olúbùnmi náà ó fẹ́ jẹ́wọ́ pé ó ti pẹ́ tó ti promise o ṣùgbọ́n wọn ló ṣeé ṣe àgbẹ̀yìn débẹ̀ àwa náà ti ṣèwádìí àti bá àwọn onímọ̀ ẹ̀rọ sọ̀rọ̀ wọ́n sì ti jẹ́ alábọ̀ àwa jẹyìn lá. ó dá nínú àkórí ìròyìn míì tá a mọ̀ fi káde gbogbo abala àkórí ìròyìn lẹ́nu láti gbọ́ tí mínísítà fún aviation àti aerospace development tó ń pa lówelówe tó sì mú orin náìsì bọnu respect is reciprocal orí òjòrí bàṣẹ́fẹ́rú làbọ́mọ èmi náà wà ó pé lóòótọ́ ni lórí ọ̀rọ̀ wo lórí ọ̀rọ̀ Arab Emirates
lórí ọ̀rọ̀ United Arab Emirates yẹn Dubai àti ìrí ojútùú sọ̀rọ̀ ìṣùgbọ́n ń jọ bí ẹni pé láìpẹ́ láì jìnnà ìtànsán ó yọ ní ẹ̀yìn àárọ̀ there will be light at the end of the tunnel ń jọ bẹ́ẹ̀ wọ́n ní airline wọn ti fẹ́ padà láti wá máa operate Nàìjíríà báyìí kò kì í wá ṣe bọ́n ṣe ṣe tẹ́lẹ̀ ìyẹn jẹ́ wà nù ti tẹ́lẹ̀ náà ṣe kọ orin yẹn ṣáájú wípé kò ní sí ìyẹn jẹ́ àwọn ò ní fárí apá kan dápá kan sí mọ́ gbogbo orí ọ̀fẹ́ tí airline Dubai bá ń jẹ́ Nàìjíríà bọ́n ń kérò lọ tán ń kérò bọ̀ bẹ́ẹ̀ náà ni ó yẹ kí ti Nàìjíríà náà kó mọ kérò wọ Dubai á gbé yín dẹ́rẹ̀ tààràtààrà nínú àkójọpọ̀ ròyìn lónìí ibẹ̀ gangan làlàyé sódó sí ibẹ̀ láti nà ń bẹ̀ láti yànnàná rẹ̀ èmi Ọ̀gbẹ́ni Bobby yín náà ní o wọn ò ní fẹlòmí ìṣẹ́mi wọn ò ní fẹlòmí ìṣẹ́yìn náà èmi ní mọ̀ wá ẹ̀yìn ní mọ̀ rí o ibà àròyìn náà ní o ibà gbé wọn débẹ̀ ibà sáná wọlé ibà yànnàná ibà gbáǹkọ́gbì ibà nàǹbẹ̀ ibà sojú abẹ́ǹkó ibà sísọ lójú eégún ibà ìfẹsowápọ̀ ibà pàrònú rẹ ibà go straight to the point ibà Ọ̀gbẹ́ni Bobby làyà ẹ̀mọ́dà lóhùn àyà lọ̀gbẹ́ni Bobby ẹ ṣe mo wo àwọn kọ́mẹ́ǹtì yìí báyìí mo sì ń dá ẹ̀rìn ntí múdùnú bá mi náà nù assignment mo fún ẹ mọ́ wá àyà kiri àyà wà ń tà lò ọjọ́ tí ń bá mú ojú àyà tí mojú ajé kò ní sọ tí ń gbé ojú àyà jáde yóò yà yín lẹ́nu sóbìnrin làyà sọkùnrin ni sọmọdé ni ságbà ni ṣé nítorí ó dùn náà nǹkan mọ́ lárinrin ó dá ohun àwọn ẹgbẹ́ yín débẹ̀ nínú abala tí ó mọ kàn báyìí abala sanáwọlé tó lóyìnbó ń pè ní news flash ó yá ní pápápá ẹjẹ àná ń bẹ̀ àkọ́kọ́ tá a kọ mẹ́nuba orí ọ̀rọ̀ Bobrisky náà ni láti bẹ̀rẹ̀ ní báyìí àwọn kan ti jáde wọ́n ní wọ́n lọ́sẹ̀ mẹ́ta ní Bobrisky lò ní kirikiri ẹgbọ́sẹ̀ lóòótọ́ ni wọ́n ti ń wá àwáwí ìsọnù kiri báyìí o wọ́n ní ọ̀sẹ̀ mẹ́ta ló lò kán tó gbé lọ bẹ́ẹ̀ sì mọ̀ pé lánàá náà ní ìkan náà bíṣọ̀bù kan náà ní Nàìjíríà ló jáde lórí Arise TV tó ń sọ wípé wọn àti Dr. Abati pé ó dáa bọ́ ṣe báwọn torí transgender ní Bobrisky wọ́n bá mú wẹ̀wọ̀n wọ́n mọ̀ bàdí rẹ̀ jẹ́ wọ́n máa yá yánnayànna bí ìgbà kan mú ẹkùn wọnú bùbá kìnìún ní wá rẹ́rìn báyìí pé sáwọn èèyàn ò mọ tán sọ lẹ́nu ni wọ́n fún bíṣọ̀bù yẹn jẹ gan o bẹ́ẹ̀ bá dórí Arise TV ẹ̀ bá ń bẹ̀ wọ́n fún jẹ gan nínú comment section mi ò mọ tí mi ì mọ tèmi náà wọ́n ń wá kiri nínú comment section bẹ́ẹ̀ bá fẹ́ mú òótọ́ nǹkan nínú comment section lẹ́ẹ̀tì rí oríṣiríṣi nítorí ẹ̀lẹ́mí náà sì fàyè gba comment section bí torí ẹ mọ àwọn òótọ́ kan ẹ fọ̀rọ̀ wérọ̀ ẹ fi nǹkan wéra wọn lọ́rọ̀ kan o wọ́n ní 3 weeks ló lò wípé torí ẹ̀ làwọn ṣe seclude díẹ̀ táwọn dá ya sọ́tọ̀ nítorí ọkùnrin ní orúkọ rẹ̀ lórí ìwé nítorí ọkùnrin la identity rẹ̀ lórí ìwé lọ́dọ̀ àwọn ẹlẹ́wọ̀n ṣùgbọ́n obìnrin ní physically wọ́n ní ara rẹ̀ jọ ti Ísọ̀ ṣùgbọ́n fòun jọ Jákọ́bù oníbá méjì wọ́n ní abara méjì ni wọ́n ní abara méjì òun gangan rèé tẹ̀ ń wò yìí ṣùgbọ́n àwọn èèyàn ti wá sọ fún wọn rán wọn létí òfin Nàìjíríà o wọ́n ní gbogbo ẹ̀sùn tó fi ń kan ìgan wọ́n ní kékeré ni money laundry wọ́n ní ó yẹ kán dá yẹn padà wọ́n ní ṣùgbọ́n transgender ti ń ṣe kiri gan wọ́n ló ti báyé àwọn ọmọ jẹ́ wọ́n ló ti báyé àwọn èèyàn ṣe ìmọ̀ye àwọn èèyàn tó ti kú látàrí pé wọ́n fẹ́ ṣe sí abẹ́ wọ́n fẹ́ ṣèdí wọ́n fẹ́ sọyàn wọ́n fẹ́ sọra wọn dọkùnrin ìmí ìfẹ́ sọra ẹ̀dóbin wọ́n náà ń báyé jẹ́ wọ́n ní law of nature wọ́n ló fẹ́ yí padà wọ́n ní kò sì sí òfin tó gbèsí lẹ́yìn ní Nàìjíríà wọ́n ní kí ló dé táwọn agbófinró ò mú fún yẹn kán fẹ̀sùn yẹn kàn tó wá ń dá confusion lẹ́lẹ́wọ̀n tí ò jẹ́ kán mọ ibi tó fi sí bẹ́ẹ̀ náà ni máa yẹn náà ó fẹnu ara ẹ̀ sọ ìyẹn bíṣọ̀bù yẹn pé àwọn transgender náà pọ̀ ní ẹ̀wọ̀n mo ní kò síbi tán sí Nàìjíríà mọ́ rò pé bóyá ìlú òyìnbó náà pọ̀ sí tẹ́lẹ̀ bọ́mọkùnrin bí ọmọbìnrin àbọ́mọkùnrin ní kí n tiẹ̀ wá pé ìkan náà ti máa sọ ara rẹ̀ lórí TikTok báyìí yóò tiẹ̀ wọ bọ́ksà báyìí yóò tún sọ gbogbo pọ́nrán rẹ̀ obìnrin sì ní lókè ọkùnrin ní ìsàlẹ̀ ẹ̀yin Olúwa lógo ògo ṣùgbọ́n kí wá ní òfin orílẹ̀-èdè Nàìjíríà sọ òfin orílẹ̀-èdè ò fààyè gba gbogbo rádaràdà tí Bobrisky ń sọ ó wá yà wá lẹ́nu páwọn èèyàn náà wọ́n tún lè máa wá àwáwí ó dáa o gbogbo ibi tí ó bá já sí fún Bobrisky torí àwọn tó wà lórí ọ̀rọ̀ rẹ̀ báyìí wọ́n dáwọ́ jọ lé ọ̀rọ̀ rẹ̀ ní ilé ìgbìmọ̀ asòfin wà ń bẹ̀ àwọn EFCC náà wọ́n ń pariwo wọ́n ti sọ wípé wọ́n ní òun àti verydarkman wọ́n ní kán farahàn
nílé ìgbìmọ̀ asòfin kékeré àwa amọ́jọ́ tí wọ́n dá sí gbogbo ọjọ́ tán bá dá sí náà á mú wá fún yín. mọ́ ẹjẹ́ abira wa náà kí lẹ́yìn lérò tí ẹ rò pé wọ́n ń fìtínà Bobrisky ni àbòsẹ̀ lóòótọ́ ó bá sì ṣẹ̀ wọ́n ní ìka tó bá ṣẹ̀ lọ bá ń gé ṣé kò yẹ kó jẹ ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ní tó bà Nàìjíríà jẹ́ dòní nìyẹn tó bà Nàìjíríà jẹ́ dòní nìyẹn ẹ wo kéèsì tá a mú wá fún yín lánàá àwọn olè ọ̀fà olè ẹ̀fọ́ la máa ń gbọ́ tó bá pèèyàn ní olè ẹ̀fọ́ ó ti jalè tán nù wọn ò tiẹ̀ tí ìmọ̀ sítórì tó wà lẹ́yìn olè ẹ̀fọ́ ẹjọ́ tá a mọ̀ kó wá sọ wéré kó wá sọ ta ló mọ̀ sítórì yẹn nǹkan kan ló máa bá dé tó bá ní olè ẹ̀fọ́ ẹjọ́ ẹ yá mi sítórì yẹn ń mọ̀ tí n bá sì mọ̀ nǹkan ń sọ fún yín ẹ lè gbé ń débẹ̀ ẹ ń bá ní nọ́mbà mi lọ́wọ́ tó bá mẹ́ńbà mọ́ ni ẹ mọ́ lè fabricate sítórì o ẹjọ́ ẹ fohùn ránṣẹ́ sí mi tẹ́ bá pè mí tí n bá gbé mo bísí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. ẹ wo tí ó lè ọ̀fà tá a mú wá fún yín lánàá náà wọ́n dárúkọ Sàràkí Bùkọ́lá Sàràkí sí ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé Bùkọ́lá Sàràkí ó tóbi ju òfin Nàìjíríà lọ torí ẹ̀ làwọn èèyàn ṣe ń pariwo lórí ọ̀rọ̀ ti Ruth wípé ṣé yóò rí ìdájọ́ òdodo àwa náà sì ti sọ fún Ruth a ní gbogbo ìdájọ́ tí bá ń wá make sure pé you are alive dúró nílé ayé yìí kó fi wá ìdájọ́ mọ̀jẹ̀ kan wá ìdájọ́ lẹ́yìn rẹ̀ owó tí Mohbad tán wá lẹ́yìn rẹ̀ bó bá ṣe ń ṣe rádaràda Ọlọ́run ó fún wa ní justice rí láṣẹ Ọlọ́run Èdùmàrè. ó dáa nínú ìròyìn sánáwọlé mi ó láti mọ̀ mú wá fún yín níbi tá a ti rí àwòrán kan àti àkọlé níbi tí Ọgbẹ́ni Donald Trump tó ti finally tó ti pàdé Zelensky ìyẹn ààrẹ wọn ní Ukraine ẹ sì mọ̀ wípé ó ti ń sọ ó ti ń pàrokò tẹ́lẹ̀ wípé òun ò ní ìbọn dá síjà òun ò sì ní ṣe ìrànwọ́ fún orílẹ̀-èdè Ukraine láti mọ́ dojú ìjà kọ Russia ẹ sì mọ̀ wípé àárín Amẹ́ríkà àti Russia àárín wọn ògún wọn kàn ń fọgbọ́n bára wọn ṣe ni ó sì ń jọ bẹ́ẹ̀ ni wípé nínú gbogbo ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Trump nìkan ló bá ààrẹ orílẹ̀-èdè Russia dọ̀rẹ́ tọwọ́ wọn tó gúnrégé tọwọ́ wọn wọ́wọ́ ṣùgbọ́n ó ti ní tó ń bá dórí oyè òun ò ní wo sáìdì ọ̀dọ̀ Ukraine làwọn èèyàn wá ní kí ló fa ìpàdé wọn ṣé ó ti ń jọ bí ẹni pé Trump ní ó wọlé ni tó náà wá ń dọ́gbọ́n sánko lẹ̀ pé tí Trump bá wọlé káàrin àwọn ó lè dán mọ́rán kò sí tó burú mbẹ̀ tán bá ní relationship gidi bóyá Trump ó ronú pìwàdà bóyá tó bá dórí oyè bóyá yóò ṣe ìrànwọ́ fún Ukraine ó sì ti ní tó bá dórí oyè ó ní kò ní tó 24 hours ogun tó wà láàrin Ukraine àti Russia tí ó fi parí àwa amọgbọ́n tí ó ta sí àmọ́ ọ̀nà tó fẹ́ tọ̀ bóyá ó fẹ́ ṣèrànlọ́wọ́ fún Russia ni láti jẹ́ kí ọwọ́ wọn lè lára Ukraine àbí yóò ṣe ó ti lóun ò ṣèrànlọ́wọ́ fún Ukraine tàbí yóò bá parí ìjà ọ̀nà wo ló fẹ́ gbà parí ìjà àti ìmọ̀ ṣùgbọ́n àwọn èèyàn wá ń sọ wípé ṣé ọ̀gbẹ́ni Ukraine yìí president wọn tó fẹ́ mọ́ ṣe ṣekúṣẹyẹ ni ṣùgbọ́n lọ́dọ̀ tèmi kò ṣe ṣekúṣẹyẹ o kò sì já diplomatic relationship náà ń pè kò sì já ń bẹ́ẹ̀ bó bá jẹ́ Kamala náà ló wọlé déédéé kọjọ ní àjọṣepọ̀ tó múnádóko tó bá sì jẹ́ Trump náà ni kò sí tó bàjẹ́ ń bẹ́ẹ̀. eléyìí ni ìròyìn sánáwọlé tí ó mọ̀ tẹ̀lé náà láàfin káde gbogbo abala sánáwọlé ńlẹ̀ òun láti gbọ́ wípé wọ́n ní ìjọba Nàìjíríà ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ti bẹ̀rẹ̀ sí ní transfer owó ṣe ti ń gbà láàmú ṣe ti ń gbà láti ìdílé tó jẹ́ 991,261 ni wọ́n ti transfer owó sí láti báǹkì 24 billion naira sí wọn láìpẹ́ yìí làwọn èèyàn wá ń bi ìjọba wípé ṣé káwọn máa dúpẹ́ lọ́wọ́ yín ni àbí kàn tún máa bi yín wípé àwọn wo lẹ transfer owó sí torí lọ́dún tẹ́ ẹ ti lẹ́ǹ transfer owó bí Buhari ṣe ṣe rèé títí ẹni tó sì jẹ́ mínísítà fún aviation ní ìsìn ìyẹn Keyamo ó wà lára àwọn tí wọ́n jọ náà transfer owó sí àwọn èèyàn lábẹ́ ìṣèjọba Buhari ńgbà náà alọ́lárí ń dá tí ẹ̀rá lọ rẹ̀ gan torí ẹnu náà fi júwe àlọ́ fún wa àràbọ̀ lórí rẹ̀ àwọn wo lẹ transfer owó sí àárí rìpọ́ọ̀tù àràkọọ́lẹ̀ àrómìíra àrẹ̀jẹ̀ kí wàá ló dé tẹ̀ ń ṣe báyìí àwọn tẹ́ ẹ túnlẹ̀ ẹ̀ fi ti Buhari kọ́gbọ́n ni ó ṣe jẹ́ ọ̀nà tí Buhari gbà tán pariwo lé lórí tán fi kó adúrú owó túnútúnú jẹ lẹ́yìn náà tún gbà yìí wọ́n ní kí ló lé tó jẹ́ wípé gbogbo ọdún tíjọba ti ń nawọ́ sáwọn èèyàn nílùú tán láwọn ṣe transfer wípé àwọn òràrá ìlú kankan kó jáde kó tiẹ̀ yọ ṣẹ̀ṣẹ̀ kí inú ẹ̀ dùn wípé òun mọ̀ gba transfer o
àfojú wa kòròkòrò rí báyìí èèyàn kan tó jàǹfààní rẹ̀ rí. Wọ́n wá láwọn ti pé 24 billion naira fún àwọn ìdílé náírà 91,000 ó kù díẹ̀ kò pé 1 million. Ẹ bá ń ṣe calculation ẹ̀yin èèyàn mi kí n mọ́ tún lọ ṣe mistake bí tọjọ́ sí o. Nígbà tí àyá lòun ṣe ó ní 24,000 naira ní ó kan ìdílé kọ̀ọ̀kan. Mo wá ló mọ̀ gan. Ààrẹ náà láàrẹ̀ ṣòkòtò ọlọ́pàá ààrẹ yín níjà wà o. Ẹ̀yin ọ̀mọ̀wé ẹ̀fíwé dà ẹ bá ń ṣe calculation yẹn o. A mọ̀ retí àwọn tó jàǹfààní owó yìí bóyá wọ́n jáde látàrí bínú wọn bá ṣe owó ọ̀fẹ́ ìbá ṣe 10 kọ́bọ̀ lọ́wọ́ rẹ tẹ̀ tó bá ti dówó ọ̀fẹ́ tó ṣiṣẹ́ fún inú èèyàn ó dùn yóò tiẹ̀ jáde bóyá lórí Facebook ni ó yẹ ká ti mọ̀ rí bí ìdílé kan ìdílé méjì tí ó ní mo rí gba o tí ì sí àwọn tí wọ́n fi cohesiveness tí wọ́n fi tì jáde wípé ó yá ẹ wá ṣe testimony àpàpàǹdodo láìsọ ọmọ choosing I'm a choosing àti ẹ̀ tí ìrí kankan nú àwọn ọmọlé ìjọsìn choosing kó lóun rówó ìgbà bí ìṣòwò mírèkù náà ní owó mírèkù ní ọ̀gá wọn ní àwọn Nàìjíríà tí wọ́n ń bi Minister of Finance wípé kí ló dé tí ministry wọn ò láwọ́ ṣé wọn láwọ́ tó 24 tí ìbá ṣe calculation ni kí mọ́mọ́ sọ calculation tá àyà gẹ̀ẹ́tì o wọ́n ní kí wọ́n fi orúkọ àwọn èèyàn tí wọ́n ṣe transfer hàn wọ́n ní tán bá lẹ̀ síta kán lẹ̀ mọ́ ministry wọn láwọn ọmọ Nàìjíríà ò wà bẹ́ẹ̀ wọ́n wà á wò wọ́n ní tó bá sì jẹ́ fídíò náà ni kán ṣe fídíò tàbí à ń fi àsìkò yìí bẹ ọgbà àwọn ọmọ Nàìjíríà kan rówó ìgbà ẹ̀yin náà mọ̀ kú ẹnu o ká mọ̀ bó yóò tọ́ ni ẹ̀yin tẹ́ ẹ bá rówó gbà tẹ́ ẹ dákẹ́ tẹ́ ẹ dá lé ajẹ́pẹ́yìn náà ìdílé kankan ní orí ibi ní Nàìjíríà tó bá rówó ìgbà ẹ̀ bá ń kọ́ sábẹ́ comment section tàbí tẹ́ ẹ bá méèyàn tó rí owó ìgbà kábàáyín ṣe thank you àbí kò lẹ́tọ̀ọ́ ó dá o àní rí jù báyìí lọ lápapọ̀ àwọn ọmọ transfer yín sí ọ̀dọ̀ àyà báyìí àyà sọ̀rọ̀ rẹ̀ mọ́ lo ohun finifini tó lò lánàá o àwọn èèyàn bínú o wọ́n ti pàkíyèsí mi sí ìmí náà yá sí bí ẹni pé mi ò mọ̀ pé mi ò mọ̀ àyà ló lóhun yẹn àbí ó dá àyà lóhun gidi rẹ lónìí ṣùgbọ́n ẹ̀yin náà ẹ̀ mọ̀ ní ó jọ ti bọ́ bí o ọ̀rọ̀ yín sórí wọ́n pàdé yín wájú ẹ̀rọ tí bọ́sọ̀ táyé tẹ́yẹ àyà ti já ilẹ̀ lánàá náà láti pàdé àyàmọ̀ náà àyàmọ̀ mẹ́ǹso á pàdé wájú. Mo kí yín káàbọ̀ sínú abala comment section orúkọ tèmi ni àyà ni ó mọ̀ gbé yín débẹ̀ rẹ́yìn. Ọ̀gbẹ́ni Bobby tá ń sọ bẹ́ẹ̀ àti Táyé Bákàrè wọ́n ní ibà múlùdùn your show is the absolutely most watched in Yorùbá country mo ní wàá ṣe lóòótọ́ YouTube ò tí ì sọ bẹ́ẹ̀ fún mi o ṣùgbọ́n mo gbà yín gbọ́ ẹsẹ̀ ṣeun o Ọlọ́run ó mú gbogbo wa délẹ̀ ìlérí táwa náà win ní àwọ́ọ̀dù lórí YouTube lọ́jọ́ kan bóyá most view ni bóyá most like ni bóyá most shared ni wherever. Ìfowósíré wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹni tó ń bá wa ka kọ́mẹ́ǹtì ó dàbí àwa kò fẹ́ àyà yìí o ohun rẹ̀ tí ń rìn jù ó dàbí ẹni pé àǹtí Rámọ́tà ni kò sí dáadáa ẹ̀bẹ́ òun hàn lórí ibi kan ó dá àyà ti ṣe ń di ohun ẹ̀ sáà ti gbóhùn rẹ̀ báyìí bẹ́ẹ̀ náà ni ìyàwó Stella Òdèlé wọn ní ẹjọ́ olóòtú ohun tó so mọ́ ọ̀rọ̀ Ruth kò ṣeé máa sọ o ọwọ́ wà nídìí ọ̀rọ̀ yìí ń ṣe ni kí ọmọ yìí ó lọ tọ́jú ara rẹ̀ gidigidi nítorí tí kò bá pariwo wọn á pa owó sàtìyé nǹkan wà nídìí ọ̀rọ̀ yìí tí a ó fi sí orí comment section ó ti bá a lò pọ̀ ó ti tú sí òwò ó ti ṣe nǹkan míì fún o ẹ jẹ́ ká dé èyí tó kù mọ́ bẹ́ẹ̀ ọmọ náà ó dàn ó ṣàlóbì Ọlọ́run ó jẹ́ káwọn òbí ẹ̀ sọnù kan tó sọnù kan tètè ya jáde fún un. At Dudu Art wọ́n ní ibà gbé wọn débẹ̀ mayor ní Amẹ́ríkà dàbí councillor àdúgbò ní o ní Naija mo mọ̀ rò pé bóyá gómìnà ni ẹ ṣe o now I know thank you so much. At Táyé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby I can't get enough of you you're too good with what you do wọ́n fi lọ́ọ̀fù sí wọ́n rẹ́rìn mo wá send the love gbàǹkọ̀ gbèsè yẹn ó pọ̀ rẹpẹtẹ wọ́n ní much love from me to you ẹ mọ̀ jẹ̀yún lọ́nà èèyàn àmọ́ yóò fẹ́ bí oúnjẹ ni bí yóò bá ti jẹ̀yún tán wọ́n tún sẹ́ndì mí yóò fẹ́ mi nù èmi náà yóò fẹ́ yín o. At Fọlákíá with Art Angels wọ́n ní ìmọ̀ràn tèmi fún Ruth ni pé tí ọ̀rọ̀ yẹn bá ti dé ọ̀dọ̀ ìjọba ó tiẹ̀ ti débẹ̀ wọ́n ń ṣe bí ẹ pé wọ́n gbọ́ ni kí ó gba lọ́ọ̀yà kí ó dẹ̀ mọ̀ bó ṣe máa travel láti lọ fi ẹ̀mí rẹ̀ pamọ́ nítorí àṣírí wọn ti tú wọn á máa lépa ẹ̀mí rẹ̀ ó tiẹ̀ ti sọ bẹ́ẹ̀ ọ̀nà lépa ẹ̀mí òun lágbára Nàìjíríà o. Ṣùgbọ́n èmi lérò pé kì í ṣe ìjọba nìkan ló ní lọ́wọ́ ọmọ ẹ̀yìn náà ọmọ ìlú ẹ bá rí sọkúsọ tán ń sọ sí Ruth
èyí tí ó mọ̀ tẹ̀lé báyìí Adébẹ̀rọ̀ Kẹ́hìndé bá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé òṣùpá tuntun yóò kí n ṣe òṣùpá GMO àwọn òyìnbó yìí fẹ́ sọ ayé di nǹkan míì wọ́n ń tú iṣẹ́ Ọlọ́run wò bẹ́ẹ̀ ni wọ́n sì ń ṣe àyídáyídá rẹ̀ mo bú ẹ̀rìn ní GMO orun GMO oríṣiríṣi lọ́mọ̀ kan wà àwọn òyìnbó kó má jẹ́ sátáláìtì kan tó fẹ́ fi wo gbogbo àgbáyé bí ṣe ń lọ nọ́sárì fẹ́ ju ta fún bí oṣù bíi mélòó kan. Àtàlájì Mustapha Wasiu àwọn kọ orúkọ wọn bíi tàwọn Guinea Bissau ní àwọn Republic of Congo wọ́n ní Yorùbá ní ayọ̀ ọkàn ju gbogbo ẹ̀yà lọ bẹ́ẹ̀ ni inú wa máa dùn àwa ìgbésòro sọ sára ìgbésójú Ọlọ́run ó sì fún wa láyọ̀ dálẹ̀ wọ́n bẹ́ẹ̀ sí kọrúkọ yìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé Yorùbá ti Tógò ní o bẹ́ẹ̀ náà lélẹ̀ tí ó mọ̀ kàn báyìí Mollard wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun o ohun àyá ló jágere báyìí ẹ bá mi kí àyá pé ó ṣe o mi ń gbádùn ẹ̀ gan ni o ṣé wá rí wípé oúnjẹ ẹlòmíì mọ́jèlé ẹlòmíì ni àwọn kan láwọn ò fẹ́ ohun àyá ó ti rìn jò ó dàbí ohun Rámọ́tà ìyá wa bóyá bàbá wa sì ni Mollard wọ́n láwọn gbádùn ohun àyá táwọn kan sì ń complain páwọn ò fẹ́ ó dá o eléyìí tí ó mọ̀ tẹ̀lé àti Eunice Dáwọ́dù wọ́n ní ibà tààràtààrà ẹ̀ ṣeun èèyàn ṣá ẹ jọ̀wọ́ gẹ́ arábìnrin Ruth kí ó lọ jẹ adúró nílùú òyìnbó ìyẹn kó lọ sí asylum a ò kọ̀ láti dá owó fún apààyàn ní àwọn tó wà nídìí ọ̀rọ̀ rẹ̀ o Lord have mercy ó dà òun náà ń gbìyànjú ó ti ń ṣípá bọ̀ èmi náà ti kọ́ńtàtì ẹ̀ mo mọ nọ́mbà ẹ̀ ṣùgbọ́n lórí ẹ̀rọ ayélujára rẹ̀ mo ti kọ́ńtàtì ẹ̀ ṣùgbọ́n mo ò tí ì rè sí ẹ bá ní á dá nǹkan fún wa ṣe kásàmọ̀ wò tí ó jà sí bó bá ti jẹ́ ńlá bọ̀nà á wò. At Agosu Felicia wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby satellite ní o wọ́n máa ń sọ pé àwọn Amẹ́ríkà ni wọ́n máa ń gbé sójú ọ̀run ìgbà ogun Biafra ni wọ́n lò gan spinster ní mí nígbà náà o Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣeun o ìyàwó ẹ̀kọ́ ìgbàgbé o ojú yín náà ti rí Nàìjíríà o ẹ ti jẹ adùn Nàìjíríà ẹ tún wá wo ilé ìtàn fún àwọn ọmọ Nàìjíríà jẹ ní ìsìn yóò dáa fún ìwọ̀n ní wáyé tí o àwa náà bá àwọn ọmọ ṣẹ́jú pẹ́pẹ́pẹ́ báyìí kí ni ó mọ́ dàbí star ẹ rò pé star ní lójú ọ̀run kì í sì ṣe star. At Abalanle Ogundọlá update ni wọ́n ní àyábẹ́lẹ̀ òbẹ́sẹ̀ o ẹsẹ̀ o ẹkú iṣẹ́ takuntakun nípa NIN mi wọn kò fún mi ní ìwé pélébé kankan o dípò bẹ́ẹ̀ nọ́mbà kan ni wọ́n fi ránṣẹ́ sí mi nínú ímeèlì mi pé kí n pè mo sì gbìyànjú àti pé nọ́mbà náà BVN ní ẹni tó bá mi sọ̀rọ̀ ń bẹ́ mo sì kọ̀ láti wọ́n kọ̀ láti fún ní nọ́mbà BVN ẹ má fún yàn nọ́mbà BVN yín o bóyá pàpà lọ Nàìjíríà ẹ lọ sí NIN ni kò le tó bẹ́ẹ̀ NIN ò le wọ́n fi ń jalè ní ẹ sọ́ra bẹ́ẹ̀ náà ni agbénúròyìn níbi oṣù mélòó kan sẹ́yìn tán sọ pé àwọn kan tiẹ̀ ń ta information àwọn èèyàn ní 100 naira ẹ sọ́ra o wọ́n bá tiẹ̀ wá ń ta information míì ẹ má jẹ́ kán lo BVN wọ́n bá ti gbá BVN yín owó wọdónù o. At Solomon J4R wọ́n ní you're doing well you just won a subscriber from USA ẹ pàtẹ́wọ́ fún àyà ẹ ṣé yóò dáa fún yín wọ́n láwọn ti subscribe wọ́n ní a ti jèrè ọkàn àwọn ajínrere àyà ẹ ṣé o wow thank you welcome specially to ìpàdé ọlọ́mọlú we love you. ẹ rí pé mo tún ti jóye tuntun ibà evangelist ibà jèrè ọkàn ṣùgbọ́n sọmọ Yorùbá nìsan ní ó wù mí kí n jèrè ọkàn yín sínú Yorùbá nìsan náà o. Orúkọ eléegun díẹ̀ o at kida that well done one from day one when a robbery occurred Bukola Saraki was mentioned that he was the man that arranged on how to operate the crime and his car was borrowed to the criminals to use for the operation. This same car was shown to the nations that year and Bukola Saraki was not arrested with the crime, with the criminals. Anyways, the judgment had prevailed because ẹni tó bá fi dàpàyàn ìdàlá ó fi pa òun náà, but Bukola must face the court to give his own evidence if he does not know anything about the crime, not to stand accused. I am very glad about the decision made by the judge in charge of sentence of all of them to ikú òjijì. Ó dáa tí ọ̀rọ̀ tàwọn olè ọ̀fà tí ìrè èèyàn sọ fún mi olè Ifọ̀ kí ni ìtumọ̀ rẹ̀. At Bísọ̀yè Bankole mọ̀ wọ́n ní ibà gbàràdá àrà kì í tán lé alára o Ọlọ́run ní jẹ́bẹ́ o voice changer yìí ó ní agbára ẹkú iṣẹ́ takuntakun we love you more ó dà ṣe wọ́n bá ń fayọ̀ gbà ó dún bákan létí yín àbí ṣùgbọ́n àwọn kan wọ́n kanra máa yá àyá náà sì mọ̀ pé bóun náà ṣe mọ̀ kanra mọ́ gan báyìí mo ní káyà mọ̀ wọ̀rí àwọn olólùfẹ́ wa náà ni ṣé ẹ bá ń fìfẹ́ gbà yóò dáa fún yín. Ẹ̀yin tẹ́ ń kanra máa ya ẹ̀rẹ̀ tún shock absorber bẹ́ẹ̀ ṣe mọ́ gba ọ̀rọ̀ ẹ̀rẹ̀ tún ṣe ó ti wíìkì ẹ̀rẹ̀ tún fíìlì dáadáa ó ní bẹ́ẹ̀ yẹn ṣe mọ́ fìfẹ́ worú ìyá wa yìí ó dáa ilé tí wọ́n mọ̀ tẹ̀lé at ash
orúkọ ìbúlẹ̀ kan kọ́ bí Ọ̀gbẹ́ni Bobby, our current minister of enjoyment, ṣeun wọ́n ti fún mi ní ibà enjoyment láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bìgínì. àyà máa ń mìmí kí ohun Ọ̀gbẹ́ni Bobby, ṣùgbọ́n ní báyìí àyà ti wá jáde pátápátá, ó já kutukutu. àyà ti ń lo ohun tiẹ̀ báyìí. kudos àyà, you are very intelligent, keep it up. àwọn ìṣọ́kàṣọ́ba àti yín náà ó dúró déédéé. wọ́n fi wọ́n fàwàdà wọ́n fi bá àyà wí. àyà ti padà sórí ohun rẹ̀ o. àwọn èèyàn ti ń ṣẹ̀wọ̀nú, wọ́n ti ń fẹ̀wọ̀nú hàn. At Hannah Ayansola, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkún sẹ́nà olúwa máa bá yín ṣe o. àwọn fámìlì ńkọ́ ibà ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ a máa fún yín sọ lágbára Èdùmàrè, àmì o, ọlọ́run ló lọ́rọ̀ o. bí a ṣe ń gbádùn yín tí ìròyìn yín dùn mọ́ wa, ibà ìpàrònú rẹ inú ẹ̀yin náà yóò sì máa dùn. àyà yín ńkọ́ o, kò ní í sìnrìn láti mú ìròyìn wá pa mí o, àmì kò sí àdúrà kékeré o, kò sì sí àwàdànù àdúrà o. mo kí yín ní kìtì Italian kọ́mẹ́sítà bẹ́ẹ̀ gbìyànjú kọ́mẹ́sítà bẹ́ẹ̀ náà ní bá ròyìn ayọ̀ ẹ ṣeun ẹ fẹ́ gbọ́tà lò ẹ wá sanwó kíláàsì. àyà gan ti fẹ́ bínú látànà báyìí ó ti ní tàló lòun ó mọ̀ sọ fáwọn èèyàn lòun ó fi mọ̀ kàròyìn fún wọn nínú comment section, abala comment section. bó o lẹ́sẹ̀ gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ní àyà ń sòun bí ohun àti rámọ́tà bó bá yí sí tàló fún yín. At Elizabeth Oyeniya, wọ́n ní àyà, I really appreciate you today, your voice is very unique, love lẹ́mẹ̀rin ẹkú iṣẹ́ o, yóò máa dún yín sí o, àmì o. ṣe rí bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn, ìlú gangan ni ó kọ wájú sẹ́lòmí ó kẹ́yìn sí ẹlòmíì. àwọn kan láwọn ò láìkí ohun àyà, àwọn kan ní àwọn gbádùn rẹ̀. ẹ wá rí pé a gbìyànjú láti wà láàrin méjì, àwa náà ní ká dán wò ni pé bóyá yóò lọ. ó dáa ní jù báyìí lọ nínú kan abala comment section. ẹ jẹ́ àpadà lọ sọ́dọ̀ ọ̀gá mi. ẹ̀yin àtàyà ẹ sá káàbọ̀ padà, kò sẹ́ni tí ó yà yín, èkùrọ́ lálábàápọ̀ ẹ̀wà yín. rí bí tí àyà sí sọ́sà ṣe yín dáadáa, sí òjàlú gálọ́ọ̀bù, sí òjàlú gegele, jálù kòtò. ẹ káàbọ̀. ó dáa, èmi ni wọ́n àmọ́ ṣe awakọ̀ yín, wọ́n mọ̀ tukọ̀ ìbáyìí, ọlọ́run ó sì fún àtù, yóò bá wa tù ní irọ́ kì í ṣe pé kó mọ̀ fún àtù, kó bá wa tù fúnra rẹ̀ nítorí kó gba control rẹ̀ lọ́wọ́ wa. ọlọ́run àtúntí fẹ́ bẹ̀rẹ̀ o, ẹ̀yin ni kẹ́ ẹ gbé wa débẹ̀ lónìí o. ẹ̀yin èèyàn mi ẹ jókòó dáadáa, ẹ wá nǹkan fìdílé comfortably, kẹ́ wá weekend láwa o, ẹ mọ́ jókòó bí ìgbà tá wà láàrin ọ̀sẹ̀ o, ẹ jókòó weekend. ìbá weekend yín náà ti ọmọ ọ̀gá mẹ́yìn o, ìbá wọn láwàdà mi ti pọ̀ jù, àárín nǹkan ṣe sí àárò ògùn ẹ̀ ṣe. bá a ṣe mọ́ fàwàdà pọ̀ tí ẹ̀ rí, aláwa ò ní fi ìbànújẹ́ wọnú Yorùbá nation. ọ̀nà táwa mọ̀ rí, a sì mẹnulé, a tọ̀, a mẹ́sẹ̀ lé dáadáa. ìbànújẹ́ ò kan ọlọ́run kò gbogbo ń tọ́ lọ́lọ́run ní, kò sí ìbànújẹ́ lára fíjọ́ ọlọ́run. emotion ni ọlọ́run ní járí ìbànújẹ́. ó dá o lónìí ṣe ti wá nǹkan fìdílé, ẹ ti wá nǹkan lómi tútù sẹ́gbẹ̀ẹ́, ẹ sì ti wá nǹkan panu báyìí, ẹ bá wáyọ ẹjọ́ ẹ mọ́ bá ń pín. mo rọ́wọ́ gan ni o, ṣùgbọ́n mo fẹ́ kó tún lékè ń kà sí kí àlékún kó bá ẹ mọ́ bá ń pín fáwọn èèyàn wa. ẹ ti ẹ̀gbọ́n tí bàbá mi kan sọ nù comment section, wọ́n ní ìròyìn wa ní gbogbo ọmọ Yorùbá níbi tí wọ́n ti ń sọ Yorùbá náà ń gbọ́ ní ìsinmi ní à ń retí kí YouTube fún alẹ́bùn. ó dá ní báyìí, àkọ́kọ́ nínú àkórí ìròyìn tá a sọ di àkójọpọ̀ ìròyìn ó ní ti Ruth o, justice for Ruth làwọn èèyàn ń pariwo, ṣùgbọ́n àwọn èèyàn kan tún ń tẹlu àbùkù lu ọmọ yìí ò tí ọmọ kékeré sì ni, tó bá ń ṣe youthful exuberance ẹ̀ lórí TikTok, ẹ filẹ̀ ní tó fi múnú ara rẹ̀ dùn rè. àwọn kan lọ sórí TikTok ẹ̀ wọ́n sì rè ń sọ̀rọ̀ sí torí bó ṣe ń jó ẹmọ̀ báwọn ọmọ obìnrin ṣe máa ń ṣe yẹn, kó sí rí o, kó rí o ń bẹ́ẹ̀ lọ wò dáadáa. láwọn èèyàn bá gbà tí àwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní kò yẹ kán gbèjà rẹ̀. ọmọ Nàìjíríà lẹ́rí yẹn o, sentiment náà máa ń fi ṣe nǹkan o. wọ́n á fi egbò lẹ̀, wọ́n á máa palàpalàpà. èèyàn fẹ̀sùn kan èèyàn, ṣé èèyàn kan lè dédé dìde kó fẹ̀sùn kan ọ̀gá iléeṣẹ́ ológun pátápátá? ó sọ̀rọ̀ nú fídíò tòní tá a fi hàn yín, ó ní ọ̀gá iléeṣẹ́ ológun, ó sọ fẹnu ara rẹ̀ sọ, àwa náà ti ń sọ báyìí torí bẹ́ẹ̀ ṣe pariwo lé kíní lórí rẹ̀ o, VDM lórí pé ó gbé fídíò èèyàn kan jáde o, àwa náà gbélé ìjáde báyìí o. ó ní ọ̀gá ológun lágbájá táwọn jọ wá láti Ìlóbù ní ibì kan náà, ìlú kan náà, ó náà mọra àwọn. ó lọ́gà ń béèrè òun, ó sì jẹ́wọ́, ó lòun sẹ́ǹdì ẹ̀ sí. só yẹ ká tún mọ kàsígéètì irú ọmọ bẹ́ẹ̀.
so yẹ ká mọ stigmatize yẹ sóòótọ́ tí o bá fẹ́ sóòótọ́ ni ó ṣe ibi tí mo ti respect ọmọ ẹ nìyẹn pé òótọ́ tó sọ yìí àwọn èèyàn lè fẹ́ mọ̀ wò pé kí ló dé tí wọ́n náà sẹ́ndì òwò sí ṣùgbọ́n irú ọmọ yìí sì tó bá máa sòótọ́ délẹ̀ tó bá bá anybody lájọṣepọ̀ ó lè sọ pé òun gbàfẹ́ lẹ́yìn ṣùgbọ́n ẹni òun ò gbà fún ṣùgbọ́n tó bá dírú ọ̀rọ̀ ẹ bá dọ́dọ̀ ọmọ Nàìjíríà ìlú òyìnbó nírú ọ̀rọ̀ ẹ ti dùn jà fún lẹ́yìn tí lè tètè rí justice ẹ tí ìrìbí tíyàwó ti ń sọ fún ọkọ tó ti mú ẹjọ́ ọkọ lọ sí kíní pé ó fipá bá ń sùn wọ́n ní ebọ́ ọkọ àtìyàwó ní ebe ẹjọ́ wọn ń ṣe tẹ́lẹ̀ ó ní ó ṣe nígbà tó òun ò fẹ́ ṣe àti rírú ẹ̀rí dáadáa òun ò ní kó mọ́ bá ń sùn ṣùgbọ́n nígbà tí kò wó òun ṣe ó fipá ipá sì nípa ń jẹ́ anybody ló lè gbé bọ́dì ẹ̀ fún kì í sọmọ èké náà débẹ̀ anybody ló lè gbé bọ́dì ẹ̀ fún ó wù ní kò ní jáde wá sọ fún wa lóun sẹ́ndì òun sí alága iléeṣẹ́ ológun ẹ jẹ́ àgbọ́rọ̀ lẹ́nu rẹ̀ o ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ fẹ́ mọ̀ tún kámẹ́rà mi lẹ́yìn ìgbà tí mo ti ní ẹ tẹ̀sí ilé agbára ẹ̀yin ọmọdé yìí. Guys, I'm calling out the Minister of Women Affairs, Honorable Uju Kennedy. Man, you are a mother. You are not just a mother. You are a woman everybody respects so much. Man, please come and say it. Come outside and say the way it is. Man, you requested me to leave the job, which I submitted my handwritten voluntary letter to you, and you submitted it to the army headquarters, to the chief of army staff, requesting them to release me to your office. And that is everybody, the psychiatric doctors, so doctors were there when you intervened, that I will start working with you, that I should write a voluntary letter, which I submitted to you, and you went to army headquarters to submit it. And later, man, please come outside and say the truth, man. Thereafter, the chief of army staff called me on the 1st July 2024. You called me on video call, Lieutenant General T.A. Lagbaja. I don't say my life not there at stake. You understand? My life there at stake like this. We are from the same state, no problem. You get? I felt I can just keep this to myself. You told me that you converted my voluntary discharge to medical discharge because you wanted me to benefit from pension and from other benefits. If I'm lying, I have evidence against you. I screenshotted everything that happened. You request for my nude, which I sent you my nude, and you bought me phone iPhone 14 Pro Max. If I dey lie, what to say I dey lie? So how you not brought me out? Where is the mental illness? You change. Honorable Uju Kennedy submitted my voluntary discharge application, which I wrote I made that by myself. Why you according to what you told me, that you converted the medical my voluntary discharge to medical discharge so that I can benefit pension and other benefits. So how did you guys send a board for me? Where is the mental illness coming from? You said you were helping me because we come from the same place, and you request for my nude, and I send you my nude that day. Are they lie? I don't say my life. No, you people are be after me, no problem. You understand? No problem, but because now they make me they look as if I don't know how they talk. You forward, you don't be by the phone for me. Why you guys making me look as if I don't know what I'm talking about? All of them are there after me. Now one buy me, no can't buy me now. Now buy me finish now. I go clear. When they issued me that certificate, and it was written boldly, medical discharge, and the first person I sent it to was my father, and my father said no. My dad said no. These people are going to use this against you. Hope you are aware, they are going to use it against you. And you people did case and investigation, and they are going to use it against you. And I told my dad no, that the chief of army staff is aware, he can never do such thing. He's our brother. Egbon wa ni now. You understand? He's our brother, like he's there. He will never do anything of such. Because I wrote a voluntary discharge that I lost interest. I don't want anything to do with the army again. I lost interest in the job, and my dream were actually cut off by somebody because I was dreaming to grow big, further up my educations. You get? So since I'm not progressing, since there's no progression, since I don't know, it just be like this stagnant. I was in one place. I'm not going forward. I know they go back. Man, I not cut my tongue. Yeah, so my dad agreed, and he said, okay, there's no problem. Since you said you trust
chief of army staff, there's no problem. Fine, I agree. Fast forward to on Monday, and you people set up a conference, and you said Abdulkarim is innocent. I'm here to tell you, sir, Abdulkarim is not innocent. Abdulkarim is not innocent. There are videos, okay? Voice record, videos, everywhere. Abdulkarim is not innocent. I just want to let you know Abdulkarim is not innocent, and Abdulkarim never managed me. I was never managed. Are you getting me? I was never managed. Abdulkarim. Sir, let me tell you what you did, the army spokesman, before I forget. Thank you very much, sir, for that great opportunity. You know, it was you actually came on social media to bring me down, to make me look as if I have nobody. Let me tell you something. I have somebody, somebody who is bigger than you. He's the King of Kings, the Lord of Lords, the one that sees the end from the beginning. He knows the end from the beginning. He's bigger than you. So I have it by my side. He's the God Almighty. He's the I am that I am, the Ancients of Days. So I have somebody. And secondly, you came online and you feel you host Nigeria. Nobody hosts Nigeria. Nobody hosts Nigeria. Nobody. We have only one president, President Bola Ahmed Tinubu, and you are where you are today because you are destined. You were destined to be there. This is your time. When it's my time to be there, I will be there where God wants me to be. That is how life is. Nobody hosts Nigeria. Nobody. We are all citizens of Nigeria. We all have equal rights in Nigeria. We have freedom of speech. This is Nigeria. This is our country. Irrespective of where we come from, Nigeria is Nigeria, and we are one Nigeria. So there's nothing there. And I also want to tell you again, a big thank you. This is coming from me, from the depth of my heart. Thank you, and please stop being biased. Stop being biased. Stop being biased. It's not good. If you feel you want to hurt me, and you want to do something bad to me, go ahead and do it. Go ahead. But I want to let you know today that God is bigger than you. God is bigger than you. He is bigger than you because I know him very, very well. You might not know me in person, but ask anybody that knows me, ask people about me. I'm a very, very disciplined girl. I don't joke with God. At my early age, I lost my mom at my early age. So my relationship with God is, you don't know. He asked me to come on Saturday, I no gree come. Which kind of lie be that one? Which kind of lie be that? That's a lie from a pit of hell. Which kind of lie? That is why every time they go anywhere, but they only put my phone for record. Because I know they for say you don't talk, you can't say you don't talk. I know they like her. My phone is always on record. Which kind of lie be that one? Which kind of lie be that? Say you tell me to come, and on Saturday I did not come. That one they would see. Man, tell you something. I left Berekete office that Thursday. I left there around to 12 midnight. I reached where they stay to 1. Because why they say far from the Berekete office. You get when you go talk say they don't tell you, they don't go bribe you. Talk am make them go shame. Say you or you dey fear me. You dey fear them power. I thought you said this place is human rights. You fight for people who are voiceless. Then, okay, this is what he told me. He said, okay, oh yeah, now, and that what did they call it, myself? That since the Minister of Women Affairs don't come enter the matter before, that they should just they should allow they will inform the Minister of Women Affairs, and later he now even tell somebody, like he now hand over me to somebody, a consultant called Suleiman there, that Suleiman will, once they finish talking with the Minister of Women Affairs, then he will call me to come. So which time they tell me say make I come human rights, I no agree come. Me will spend 2 weeks for here now. They spend 20,000 naira for hotel per day. You go tell me say make I come, I no agree come. Why? Which kind of lie be that one? You talk about madness. You talk about madness. I wasn't expecting it from you. You went on live on Saturday, started saying that they said I'm a psychiatric patient. Started saying it online. That is very, very bad. It's unprofessional. It's a stigma. To you don't join it, they stigmatize me. I don't blame all of you now. Bad government, and I blame now. Bad government, when they don't care about their citizens. You get, if they care about citizens, I don't even know. Me for now, but I will keep quiet. We're not go see video for this life. We're not go see.
I never see insult. Now go see different drama. She wanna say I demand. I've accepted that madness now. So I will show all of una madness one by one. Any of una wanna dey involved with game for my matter. I go do una back one by one. Now go see madness now. Now go see pure madness where no wetin they do. Now una go see. I left there. I left the human right place around to 12. No, after 12, now I leave that place. I reach house to 1. You go to tell me say, but you tell me make I come. After I've spent 2 weeks spending money, paying 20,000 for hotel per day. You're telling me that you asked me to come and did not come. Which kind of lie? You see that lie pay me well. I be you get lost memory ni. You see, it pay me. It pay me. I hate saying when person go you carry the talk. Don't say you dey fear me. Don't say they don't bribe you. Yeah, so you say you got the talk say you asked me to come and did not come on Saturday. Which kind of lie be that one? That I was insulting. You will ask me. That is why I'm there. You ask me. I will tell the same ordinary person. I told you, people are tracking me. That is why my friend has to move me from your area. That place where the radio office is. And then my friend come move me, come where I did like this. People are tracking me. People are monitoring me. This is what is going on. I told you. Because they say I did lie. Say you asked me to come and no come. People call the lie. They come. They blame me. Say why you tell me to make I come and no come. Why I come Abuja? I come Abuja come see man. I come Abuja come look people face. I was still published on social media platform. The whole world today know my name. Ruth Ogunleye. Me say I no small. I no commit any criminal offense. I no commit any murder. So why? What make una feel say baby? Now they post my picture. Now they post me up. And now what it be? I thief. I be I keep person. I not buy anybody. I say I no go sleep with una now and talk. You get now? What I talk with that one and I get evidence. You get. Ó náà lẹ ti gbọ́ yẹn o àti pé gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ní kó gba bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ló kọ́kọ́ lọ ṣùgbọ́n ń jọ bí ẹni wípé ọwọ́ máa ń wẹwọ́ ń gbà mí náà èmi ò wù bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń bí o ṣùgbọ́n àwọn èèyàn ní Ruth tó ń bú ní ìṣètòrò jáde padà wá wípé bó ni bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ṣe bọ́ sórí national broadcast tí ó mọ̀ sọ tí ó mọ̀ pé òun parọ́ òun ní kó wá ó parọ́ mọ́ ni òun wá justice ẹ̀ tún parọ́ mọ́ òun pé ńgbà tó ń débẹ̀ gan pé wọ́n hand over òun fún èèyàn kan ni pé òun sì ṣe fídíò òun ti gbọ́n gbogbo fídíò lòun máa ń ṣe gbogbo screenshot tí ibi tí wọ́n ti ní kò mú òun wá tí ọ̀gá ológun lọ́hùn tán ní ó ní gbogbo ẹ̀ ló ní lọ́wọ́ ó lóun lẹ́rìí ó lóun ti gbọ́n ó lóun lọ ọbẹ̀ òun kàn gbọ́ tí president àwọn mẹ̀kúnnù tó ń sọ wípé bóyá òun ní tó fẹ́ mọ̀ dàbí ẹni pé ó ń sọ pé bóyá òun náà ní aláǹgànà pé kí ní ẹ̀ ń dun òun taná sì máa fi wèrè lọ kéèyàn kan pè yín wèrè kọ́lọ̀ mọ́ di aya wèrè yóò bá tiẹ̀ mọ́ sọ̀rọ̀ kan wá ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní máa ń nù tán bá ti ya wèrè tán máa rìn lọ tán ní wálé mọ́ ìmí gan-an lágbègbè ilé wọn ní ti máa ń ṣe wèrè rẹ̀ táwọn èèyàn ti mọ̀ pé ìdílé bíi ló ti wá ṣùgbọ́n àwọn ará ilé rẹ̀ lè mọ́ fún lóúnjẹ wọ́n lè mọ́ sí ṣùgbọ́n ìtìjú nfà kọ́ mọ́ nù gan kó mọ́ rí mọ́ ó bẹ́tà ju ọmọ ìyá wèrè lọ. Ọlọ́run ò ní dàdàkudà sí wa lágbàdá ẹ bá ń tẹ́wọ́ àdúrà kẹ́ ẹ gbé tó àdúrà mi èmi náà gbé ti bí mi lórí ọ̀kan eléyìí ò ní discourage àwa ó bá ṣe wù ní kó ṣe jó ṣùgbọ́n lórí ọ̀rọ̀ justice rẹ̀ yìí n tó bá wù ló lè fi múnú ara rẹ̀ dùn torí wọ́n ti banú rẹ̀ jẹ́ ọmọ yìí náà sì fine lóòótọ́ bí egbin ni kó yá travel out ní o torí Nigeria society ọkọ tí ó bá fẹ́ gan afẹ́ni tó bá ní understanding òyìnbó ló lè fẹ́ òyìnbó tí ìka gbogbo nǹkan báyìí sí tí ó tún fẹ́ràn rẹ̀ pẹ̀lú tán fojú rẹ̀ rí lóye orí ìfẹ́ African man ṣe é lè fẹ́ sí lẹ́ẹ̀mọ̀ ràn létí ọjọ́ sí lẹ́ẹ̀mọ̀ ó ti ẹ̀gbọ́n sórí kan nípa ẹjẹ́ sáré mẹ́nubà ẹjọ́ ẹ má bínú mo gbọ́ sórí kan nípa èèyàn kan tó ṣẹlẹ̀ sí mo mọ èèyàn yẹn ṣùgbọ́n wọ́n yọ sórí yẹn sọ fún mi ni mo mọ èèyàn yẹn ń gbà náà tá n ò ní sọ bí àti pàdé torí àwọn kan níbẹ̀ tán mọ̀ bẹ̀ wọ́n lè wà ń bí wọ́n láwọn olè ó fáìn débi pé lédi máa fáìn o kò sọ́kùnrin tí ó rí tí ó ní ó sọ ọkùnrin olójú kòkòrò rádà tí ò lámójú kúrò tí ò ní fẹ́ jẹ́ ń bẹ̀ wọ́n ní làwọn olè bá rè ká mọ́lé ilé pẹ́rẹ́ǹtì ẹ̀ ló wà ń gbà náà láwọn ẹ̀sìn mọ̀ kóbìnrin máa ń fáìn tàn bá kọ́kọ́ fẹ́ mọ́ dé 17-18 yẹn ọmọ tó bá fáìn tẹ́lẹ̀ tó bá wá ń wọ 17-18 yẹn beauty yẹn táìmù yẹn ni
àwọn lè bá rè kàn mọ́lé lọ́rọ̀ kan náà lè bá ní àwọn ò wá béèrè yọ̀mọ́ ní Ọ̀yọ́ láìfo àwọn ò sì wá béèrè owó kí lẹ wá fẹ́ àwọn mọ̀ pé ẹ lówó lọ́wọ́ kí lẹ wá ọmọ ìlà àwọn wá kí ló dé sẹ́fẹ́ jí ọmọ gbé lọ ni àwọn máa kó bá sún fún ṣe ju àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì tó ráǹdì lórí ọmọ yẹn wọ́n sì tó ráǹdì lórí ẹ̀ àfẹ́sọ́nà ẹ̀ wá gbọ́ sí létà wọ́n ní kíní kan kò sí nǹkan kan wọ́n ṣe tẹ́sítì kò sí wàhálà wọ́n fẹ́ra wọn tán báyìí ó bí ọmọ alákọ̀ọ́kọ́ lọ́kọ́ bá bẹ̀rẹ̀ wàhálà ó wá rántí ọ̀rọ̀ ọjọ́ sí pé kò sí bí egbò ṣe lè jiná tó lè dojú ara mọ́ ló bá rántí pé ìwọ wo ẹgbẹ́ àwọn mẹ́ta ló tó kí ní ẹ̀yà pààyàn lọ́jú ẹni tí ẹ fọmọ ilẹ̀kùn gbégbé ayé ọ gbogbo bá ṣe mọ̀ tí ó fún ní dùnnú bẹ́ẹ̀ bá ti lè fún ní ìdùnnú ọkàn tó sì wà kégbàjarì bá yín pé ẹ̀ẹ́pù òun ẹ mọ́ tún dá ìbànújẹ́ fún ọ̀rọ̀ ọmọ yìí rúùtù wà á rí justice lágbára lọ ẹnu tí ẹ náà kú kó tí ẹ máìndì tó bá wù kàn sí fún kéèyàn tó lè dìde ọ̀gá iléeṣẹ́ ológun Nàìjíríà wọn ni tó sì gbẹ̀ná wojú rẹ̀ ẹ̀yin náà ẹ wo gbogbo body language yẹn ó sì ti sọ̀rọ̀ yìí kò sí ẹ̀ sọ́ ìmísẹ́ rí ní òmùsẹ̀ ní a fi ṣàfikún àmọ́ bóyá ààrẹ ó ṣe rìsọ fún wọn débẹ̀ ó dáwọ́ ẹjá pọ̀ lórí ti rúùtù ká mọ́ fi gba àkó àmọ́ tẹnumọ́ ní òrèkóòrè nígbàdégbà a ní jẹ́ kí ọwọ́ dilẹ̀ lórí ẹ̀ lórí prógráàmù eléyìí táwọn mẹ́nu bàbá yìí àti sọ ti Bobrisky nínú kìíní méjì tí ń jà rìnrìn náà nù báyìí a wà sáré lọ sílé ìgbìmọ̀ aṣòfin ẹ bá ń tẹ̀sí ilé àbí ká kọ́kọ́ mẹ́nu lé náà ẹ̀yẹ kọ́kọ́ ṣàlàyé rẹ̀ fún yín ṣàdédé la rí arákùnrin kan tó dìde o àwa ti kọrin fún lónìí o ajíbo olè láti kan náà constituency ilẹ̀ haúsá tó lóun rẹpísẹ́ǹtì ló ti sọ̀rọ̀ ó ní kí ìjọba àpapọ̀ kan rìlísì 300 billion naira láwọn èèyàn bá pariwo àwọn akẹgbẹ́ rẹ̀ gan ọ̀gá wọn ń bẹ̀ spíkà wọn Tajudeen òun náà pariwo pé 300 ṣé constituency yìí nìkan Maiduguri nìkan ló wà Nàìjíríà ní ṣé bàbá yín ló ní company ní tẹ́ ẹ fẹ́ jẹ́ lájẹpadé kí ló ṣẹlẹ̀ Maiduguri tí ò ṣẹlẹ̀ rí flooding lásán flooding bà nǹkan jẹ́ lóòótọ́ ṣùgbọ́n sọ wá lẹ́tọ̀ọ́ kó wọ́n wá fẹ́ fi ọ̀rọ̀ flooding wọ́n fẹ́ fi dá Nàìjíríà wọ́n ní lẹ́yìn tí wọ́n ti dá owó lọ́kan òjọ̀ kan fún Borno fún Maiduguri lẹ́tún wá ń béèrè adúrú owó yìí ẹ wo ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu mi ẹ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ níbi tí ń wa tọ́ bí ìgbín bí ṣe ń sọ̀rọ̀ náà ní ń wá ẹ bá ń sá sílé agbára. On the motion to the prayers that the federal government should give a special grant of 300 billion to the people of Borno State to be able to cater. Mr. Speaker, we have service-wide boats. Honorable Garba, this is my amendment. 300 billion should be given to Borno State as a prayer. Let me advise you. Thank you, sir. Don't put a figure. Don't say you are requesting. Thank you. Don't know how much they need. Let me amend it, sir. I am calling on the federal government that they should look into the issue of what transpired in Maiduguri and use his magnanimity and leadership spirit by creating a huge amount of not less than 300 billion to the people around or more than 300 billion to the people of Borno State for what happens in Maiduguri. Thank you, Mr. Speaker. Any seconder? Idem Unyime, member representing Ukanafun, Orogonam Federal Constituency of Akwa Ibom State. Mr. Speaker, I rise to second the amendment as proposed by my colleague. And I second the part that he said he has removed the amounts, but allow the federal government to use its discretion to support the victim of Borno incident. I so second, Mr. Speaker. Thank you. This amendment should say aye. Those against should say nay. I'll put the question again, because it appears that the minority leaders infected you with throat infection. So those in support should say aye. Aye. Those against should say nay. No. The ayes have it.
ṣé ẹ rí ìdí tá a ṣe kígbe lè mọ́ wọn lórí o? ṣé àì ló ní àbí no? àwọn náà ló ní kinní yẹn o. ṣé ẹ ró lè tàn já nílé ìgbìmọ̀ asòfin yín? sẹ́yìn náà ti rí àtúbọ̀tán Nàìjíríà pẹ̀lú àwọn sẹ́nítọ̀ yìí ó dìde ó sì mọ̀ọ́mọ̀ dìde nínú ẹ̀gọ́ rẹ̀ náà. wọ́n tún ní kó yí padà kó mọ́ dàákọ̀ fígọ̀ ó tún ṣagídí ó tún pàpà dàákọ̀ fígọ̀ pé 300 billion làwọn fẹ́. kí lẹ fẹ́ fi ṣe sọ́ńdá ẹ fẹ́ fi ṣe kí ni bó lẹ ṣe arrive at 300 billion. ẹ sì ń wò wọ́n ran àwọn tẹ́yàn sí pòrè o sáwọn ará Mẹ̀dúgùrí lóní wọ́n ti gba owó ọ̀rẹ́ dí owó tán ti gbà wọlé nísìnyí yóò ti mọ̀ wọ bí 40 something billion o. ó tẹ̀ yẹ pé gbogbo ẹ̀kọ́ náà ti gbà náà ti rí gbà wọlé gbogbo àwọn tó láwọn fún wọn lówó yóò ti mọ̀ wọ bí 40 something billion. ẹ wá tún ní ìdí 300 billion kí ló ṣẹlẹ̀ gangan ńgbà tí wọ́n lẹ́bù òde ńgbà náà láyé Ọbásanjọ́ gan lẹ́yìn ìgbà tí wọ́n lẹ́bù ẹ̀tàn wọ́n fún wọn 300 billion. ṣé ilẹ̀ ní Nàìjíríà ni ó yà mí lẹ́nu ó kọ mí lóminú. ó dá ní báyìí ẹjá sáré dé ọ̀dọ̀ mínísítà Olúbùnmi ní wọ́n ti ṣèlérí fún ọmọ Nàìjíríà tipẹ́tipẹ́ wọ́n sì tún ti wá mẹ́nu lé báyìí wọ́n ti reiterate ẹ̀ wípé àní contactless biometrics bẹ́ẹ̀ ṣe mọ́ skanu fíńgà yín wọ́n lè mọ́ sí láti ilé làwọn ìwá ní bó ló ṣe àwa ṣe fingerprint bí ó kàn jẹ́ wípé àìmọye nǹkan míì tó bá kù tó bá fẹ́ lọ ṣe nílé agbára ń bì ó nídìí bó ó níbi kan tó ń pè ní prefectura ń bí ilé agbára gan nù ilé àwọn immigration nù bó o bá débẹ̀ àti wọlé rẹ̀ gan ti wà ń bí tó ti ń gbé bí tó ní residence ẹ̀ẹ̀kan tó bá wọ bẹ̀ báyìí picture ojú rẹ̀ àbí kó kàn kọjá ń bẹ̀ lásán ó ti mú tí òun ní ó fi sílẹ̀kùn fún ọ ẹ bá sì rí ilẹ̀kùn wọn bẹ̀rù ní province tèmi bí o ní ó fi sílẹ̀kùn fún ọ. contactless biometrics yìí kò ń ṣe nǹkan tuntun kò ń ṣe technology tuntun bó o wá ní Nàìjíríà ó ṣe ibẹ̀ náà ni mínísítà tí wá ṣèlérí fún ọmọ Nàìjíríà pé kò ní ní ìdípẹ́ ńlẹ́ ẹ́mbásì mọ́ àmọ̀ yọ àmọ̀ dúpẹ́ inú wa ó mọ̀ dùn tá a wà nílé wa tá a mọ̀ tẹ ìka. ṣùgbọ́n àwọn onímọ̀ ẹ̀rọ wa sọ fún àwọn ní kò yí sí bá náà o wọ́n ní ẹni tí ò bá tí ì ṣe passport ìtàn tí ì gba fingerprint ẹ̀ rí wọ́n ní ó ní láti lọ ọbẹ̀ wọ́n lè ṣe contactless fún mo ní ṣe lóòótọ́ mo ní ó yẹ kán là á gbọ́rọ̀ lẹ́nu mínísítà ọ̀sùn mẹ́jẹ ń kọ́kọ́ jẹ́ lábọ̀ àwọn onímọ̀ ẹ̀rọ náà àbí ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu mínísítà ẹja gbọ́rọ̀ lẹ́nu mínísítà ẹ bá ń tẹ̀ sílé agbára bá a bá dé ẹja kọ́ gbọ́n tán first bá a sọ á wà fún yín lábọ̀ àwọn onímọ̀ ẹ̀rọ tó wà láàrin wa ń bì tán ṣàlàyé rẹ̀ fún wa. In order to be able to combat corruption, it's important that we reduce human contact as much as possible. And of course, people want to be in their homes. People want their passport offices to be on their phones. People want to be able to you don't want to cancel a day's job to go to Gwagwalada or you want to go to Ikeja and Korea because you want to do passport. You want to be able to renew your passport. And that led us to what we call the contactless biometrics. Booklet is imported, which is dollar denominated. And at the time, when you look at the dollar the conversion rate of the dollar, there is no way the old price wouldn't have led to subsidy. As a matter of fact, it was leading to subsidy. And we can't do that. That's why you realize that we didn't increase the price of the passport in diaspora. Because the passport price in diaspora is dollar denominated. Rest assured, please, let's be patient for investigations to be done and be rest assured. Nobody will be shielded and nobody will be protected. And also for you to know how determined we are. Of the 4 people we suspended yesterday, only 2 have to do with Bobrisky. The other 2, one is in charge of Kuje, and the other one is a staff of Afiko in Leboi. It's not about Bobrisky. It's because now we have said zero tolerance to discipline in all our services. ṣùgbọ́n tí àwọn onímọ̀ ẹ̀rọ sọ fún wa náà ni wípé ẹni tó bá kọ́kọ́ fẹ́ ṣẹ̀ṣẹ̀ apply fún passport tàbí gbogbo tó wù tó ní ìdí kó fi fingerprint lẹ̀ wọ́n ló ní ìdí láti lọ ọbẹ̀ o ò lè ṣe contactless ìtumọ̀ contactless ni wípé o ò ní ìdí láti contact fara kan èèyàn àbí kó o rí ẹni yẹn sójú ẹni tí tó fẹ́ ṣe nǹkan fún ọ ṣùgbọ́n àwọn tó lè ṣe ni pé àwọn tó ti gba fingerprint wọn lẹ̀ tẹ́lẹ̀ wọ́n ní ó kàn dàbí ìgbà tá à ń lo fóònù ẹ mọ̀ pé àwọn fóònù kan wà ní ìṣìntàn ní fingerprint tó bá fẹ́ sí o lè fi fingerprint sí o lè fi tì í wọ́n ní fóònù yẹn ó ti kọ́kọ́ gba fingerprint rẹ náà
gbogbo ìgbà tó bá fẹ́ mọ́ sí tó bá fẹ́ mọ́ tì í wọ́n ní fingerprint tó ti gbálẹ̀ o ní ó mọ̀ lo sensor rẹ̀ láti fi compare ọwọ́ torí tí ọwọ́ mi tí òun so ní fóònù tí òun so ń lò ní fóònù tó bá fẹ́ fi ọwọ́ rẹ̀ sí kò ní wọlé tí ẹnìkan ló lè sí. wọ́n ní ẹ̀yin tó bá ti gba fingerprint yín rí wọ́n ní àwọn yẹn ló bá ṣiṣẹ́ wọ́n ní ó ṣeé ṣe kán create app wọ́n ní app yẹn máa lágbára immigration ló máa create ẹ̀ wọ́n á ní kẹ́ lọ download ẹ̀ bóyá Apple Store ni o bóyá ní Google app ni o ẹ máa lọ download ẹ̀ tẹ́ bá ti download ẹ̀ tán wọ́n ní ibẹ̀ náà ti máa gba fingerprint yín wọ́n ní irú sensor tí fingerprint fóònù yín ń lò ó ṣe easy tó yẹn náà wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe easy wọ́n ní kò le rárá wọ́n ní wọ́n á kàn check ẹ̀ wọ́n á cross check ẹ̀ mọ́ ti tẹ́lẹ̀ ni tẹ́ ti fílẹ̀ ló bá tán. àwọn tó ń ṣiṣẹ́ lẹ́mbàsì US ní Nàìjíríà tó jóyìnbó làwọn ti bí náà jẹ́ expatriate ń bí owó burúkú náà gbà ṣùgbọ́n kò tẹ́ wọn lọ́rùn ibẹ̀ wọ́n máa create fee processing fee insurance fee tí àwọn ọmọ Nàìjíríà ò kì í san lọ́hùn o tó bá fẹ́ gba ìwé ìrìnnà o wọ́n tún gbé corruption dé lóyìnbó lè mú fóònù wọlé mo mú fóònù wọlé Nàìjíríà ńgbà kan níbi tẹ́ ti fẹ́ lọ ṣe passport wọn ò ní kẹ́kẹ́ mú fóònù wọlé bóyá torí pé wọ́n ti gbé sínú embassy bóyá kan separate ọ́fíìsì wọn bóyá kan separate ẹ̀ àmọ̀ pé embassy wọn fẹ́ kán mú fóònù wọlé ṣùgbọ́n passport office kí ló dé lọ́rọ̀ kan wọ́n ní ká mọ́ retí rẹ̀ o fọ́nrán rẹ̀ náà láti mú àfúnyìn ẹjá kó ń bẹ̀ ká mọ́ pẹ̀ lórí ìyẹn o náà ní lórí ti mínísítà Keyamo ó sọ̀rọ̀ tó pọ̀ ó ní respect is reciprocal orí òjòrí o bá ṣe bẹ̀rù labọ́mọ́ o orin nice ló mú bẹnu o eléyìí ló dífá fún minister of aviation àti aerospace development Festus Keyamo tó fi léde pé bàálù United Arab Emirates máa bẹ̀rẹ̀ sí padà láti máa gbèrò lọ́bọ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà sáwọn orílẹ̀-èdè míì àtàwọn orílẹ̀-èdè tiwọn náà ní UAE. wọ́n á ní sáà yìí àwọn ò ní fárí apá kan dápá kan sí o wọ́n ní àjọṣe tó wà láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì báyìí gan ló yẹ ká máa pè ní jẹ́ kí n jẹ́ ní máyòódùn wípé àwọn ò jọ jèrè àwọn ò jọ fèrè jẹ̀kọ lórí ìṣòwò ni. wọ́n ní tí Nàìjíríà bá gbèrò lọ Dubai wọ́n ní tí àwọn bá gbèrò wá Nàìjíríà kàn gba Nàìjíríà náà láàyè láti gbèrò lọ Dubai wọ́n ní òṣùwọ̀n tẹ́ bá fi wọ́n fáwọn làwọn ò fi wọ́n fún yín o wọ́n ní kò jù bá náà lọ. wọ́n ní ohun tí ìjọba Nàìjíríà ń sọ rèé ara ohun tó dá ìjà sílẹ̀ láàkọ́rẹ́ o lákòókò láàrin UAE àti Nàìjíríà. ẹ mọ̀ pé ọ̀rọ̀ owó náà ó wà láàrin wọn tó sọ pé gbogbo owó táwọn pa Nàìjíríà dọ́là ló bá dé wọ́n ní wọn jẹ́ káwọn kó lọ sílùú àwọn wọ́n ní ìjọba Nàìjíríà ń jẹ àwọn lówó wọn jẹ́ káwọn rí rẹ̀ meet sí Dubai ṣùgbọ́n la ṣe ń sọ wípé kán gba airline Nàìjíríà náà láàyè kó máa wọ Dubai yẹn airpeace Nàìjíríà ò ní airline as a country ṣùgbọ́n àwọn private operators irú airpeace yẹn náà kán gbọ̀n láàyè ó ti ń lọ London ó wọ Gatwick sí airport kán máa gbọ̀n láàyè kò ní jẹ́ wípé airline ó lè làn Dubai náà àdánì kan jẹ́ ló báyé wọn jẹ́ ẹ̀yin ò gbà kí airline Nàìjíríà kó wọ Dubai ẹ̀yin sì ń kérò lọ kérò bọ̀ wọ́n wá ní jẹyìn lówó tẹ́yìn náà tán bá jẹyìn lówó ní ìsìn tẹ́ ẹ bá ti gbà kí Nigeria airline náà máa wọ Dubai àbí private airline Nàìjíríà ká mọ́ confuse àwọn èèyàn wa kó máa wọ Dubai bí Nàìjíríà bá jẹ àwọn airline yín lówó ẹ̀yin náà ẹ̀ sì jẹ tiẹ̀ náà lówó ìkan ojú kan lọ ṣùgbọ́n nígbà tó yẹ pé ẹ̀yin náà ẹ fẹ́ jẹ bámú ẹ fẹ́ jẹ bánu ara àkóbá tó kó bọ́ ọ̀nà ṣùgbọ́n wá ń lérò wípé bóyá tí ó bá fi di October 1st torí October 1st ní mínísítà dá bóyá àjọṣe wọn yóò padà múnádóko yóò gùn régé dáadáa bóyá wọ́n mọ̀ fún àwọn èèyàn visa láti lọ Dubai ṣùgbọ́n àwọn èèyàn gan ò míì sí Dubai wọn ọ̀pọ̀lọpọ̀ báyìí Kuwait náà ń lọ owó Kuwait sì ní agbára ṣùgbọ́n gbogbo orílẹ̀-èdè àwọn Aráàbù ìyànà fi ń jà wọ́n dúdú ń bẹ̀. ó dáa ní pẹ́ lórí eléyìí àti kó ń bẹ̀ náà nú o àti ṣe justice sóhun eléyìí tí ó wà á mọ̀ tẹ̀lé báyìí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó ní orin sìkìsìkì mọ́ mi owó dé tá a fi wọlé tá a ti gbọ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí àláàmù gbà ìyẹn àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ ní o àti ìgbọ́ látọ̀dọ̀ àwọn stéètì o wọ́n sọ wọ́n ní owó ti bẹ̀rẹ̀ sí ní wọlé o nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ Nigeria Labour Congress tán fi síta ìyẹn Benson Upa àti deputy president ẹgbẹ́ Trade Union Congress Tommy Etim tán fi léde níjẹta lọ́jọ́bọ̀ yìí ó ní àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ kọ̀ọ̀kan ti ń gba àláàmù o wọ́n sì ti ń kọ̀ǹfàmù rẹ̀ aláàtì níjà láàmù
wọ́n ní wọ́n ti ń gba àláàmù ẹ̀kúnwó 40,000 gẹ́gẹ́ bí owó èlé lórí iye táwọn ń gbà tẹ́lẹ̀ o. Ọ̀kan lára wọn sọ pé nǹkan bí aago 12 òru lòún rí àláàtì yìí. Ó ní ṣùgbọ́n gbogbo àríyàsí tí wọ́n jẹ àwọn sẹ́yìn ńkọ́ pé kò tí ì wọlé àti pé bí àwọn náà san àwọn ọmọ Nàìjíríà wa ní ẹ̀rí kan gbà ẹ̀ dúpẹ́. Wọ́n ní ẹ̀mí tó jẹ́ gbèsè òun náà ni ó san o, ẹ máa náwó lọ ti yín o. Wọ́n ní kẹ́ ẹ ṣe shopping lọ bí ilẹ̀ bí ẹni pé kò ní sọ́la o. Wọ́n ní kẹ́ ẹ náwó yàfùnyàfùn ẹbùjẹ́bù dànù owó tí ò gbọ́ bùkátà tán kó lè ń lọ́wọ́. Wọ́n ní owó tí ò ra lé owó fàájì níjọba kó lè ń lọ́wọ́ tẹ́ ń pè lówó oṣù owó bẹbẹ súùpù ó ga o. Sẹ́yìn lè fowó oṣù sórí eré Nàìjíríà sà? Ìbéèrè ò fàjà o. Torí wọ́n ní bẹ́ẹ̀ yóò bá kówó jẹ Nàìjíríà ní ìsìn wọ́n ní kò lè sórí ilé tàbí tí ò so olóṣèlú tí ò ṣe sẹ́nétọ̀. Ẹ mọ́ fi tàwọn sẹ́nétọ̀ ṣe lórí ìbéèrè tí mo kò sí ké Constantine wọ́n nù béèrè yìí o. Àwọn òṣìṣẹ́ àwọn civil servant ṣé èèyàn lè fowó oṣù làlùyọ ní Nàìjíríà? Ẹ bá ẹ lè kó professor mọ́ ara civil servant ní professor nínú economy mi lókàn. Ẹ máa sọ tẹ̀lé o sọ tàwọn 1976 nígbà tí Nàìjíríà náà ti fìgbà kan dárí. Àwọn mọ̀mọ́ wa àwọn bàbá wa lè sọ àwa náà débá díẹ̀ ń bẹ́ adébá bí ń tí abótí ẹ̀jẹ̀ pé a sì wà lọ́mọ kékeré pínísí ṣùgbọ́n adébá díẹ̀ ń bẹ́ wọ́n fi tọ́ alẹ́nu wò àbá ìtọ́wò rẹ̀ yóò bá sì bọ̀ wọ́n ní ìtọ́wò làwọn dúdú ọbẹ̀ àwa náà lè ṣàlàyé kì í ṣètàn ó ní ilé ìta lè sọ ń tàn èyí tá a bá làwọn fẹ́ sọ nígbà náà tán bá rán wọn báyìí kárẹ̀ ìdalẹ̀ nínú ilẹ̀ bá gẹ́sà tuntun tí ò sì sọmọ kankan tí ó rè mọ́ ṣàlẹ̀ jẹ gẹ́sà ìgbà náà kìí ṣe gẹ́sà oníkiní tó máa ń kó kiní mẹ́ta sí kiní o wọ́n máa ń fi tòmátò sínú gẹ́sà ìgbà náà bí àwọn ya wa kẹ́ ni mo parọ́ tòmátò fẹ̀rẹ́fẹ́ wọ́n máa ń fi inú gẹ́sà ní mo rìn mí láyà ìgbà náà ni mo gbádùn sandin ìlú gẹ́sà ìgbà náà sandin máa ń kún ní o tí ì ṣe oní bóyá gan ni ààbò ẹja bíi 2-3 náà ń kó sínú sandin nísìn sandin original ni mo sì ń sọ torí wọ́n ti ń ṣe àwọn sandin oríṣiríṣi alágolo tó jọra wọn adébá gbogbo ẹ̀ nínú dustbin mọ́ fresh ni ó dàbí irú dustbin wa nínú dustbin lóyìnbó ń bí bẹ́ẹ̀ débẹ̀ ní ìsìn àwọn èèyàn sa àwọn kan tó ń mu oògùn olóró wọ́n ń lọ bẹ̀rẹ̀ ìsa búrẹ́dì rẹ̀ ìsa oríṣiríṣi tí nǹkan bá ti expire tó bá ti jẹ́ ọjọ́ ẹ̀ náà dànù àwọn náà sì mọ̀ wọn kì í dà sínú eléyìí tó ti ń ṣèdín tó ti torí ọ̀tọ̀ọ̀tọ̀ ní ibi tó ń dalẹ̀ sí ọ̀tọ̀ ní wàá dá pépà sí ọ̀tọ̀ ní wàá dá nǹkan ẹtẹ́nu ń jẹ tó tètè máa ń yọ̀dín ọ̀tọ̀ ní wàá ẹ̀wọ̀n bínú ọ̀tọ̀ ní wàá dá ìyẹn sí ọ̀tọ̀ ní wàá dá alápapọ̀ sí ọ̀tọ̀ náà kórin sí láti mọ́ ìyànnú bó bá sì ṣe lẹ́tọ̀ wọ́n jà fáìnì fún wọn. so lọ́rọ̀ kan wọ́n máa ń lọ ọbẹ̀ ó ní supermarket kan tó wà ń bí tí mo ti rí èèyàn kan rí tó lọ ọbẹ̀ arúgbó ti wọ pension àwọn ewé bẹ́ẹ̀ ó níbi tó máa bá wọn kó sí láàrin ọjọ́ 2 sí 3 táwọn bá ti rí èèyàn kó wọ́n á ṣẹ̀ wá dà sínú bí dustbin ṣe máa ń rí láyé ìgbà yẹn náà nìyẹn ní ìsìn ṣé wọ́n ti dustbin kan ó ní ṣé dustbin kan gan ní kíní tó ń ta ẹ̀sà tòmátò Nàìjíríà ti dojú kejì o wọ́n ní ẹ máa náwó lọ o ẹ máa retí àríyá sí i ó rẹ ilé ìtawà tí wọ́n mẹ́nubà ní ìsìn kò sáà kó rárá àfẹ́ fọ̀ pápọ̀ ọ̀lọ́pọ̀ péjò ó ní tí ọ̀rọ̀ ìyá wa kékeré ẹkùn àti àwọn sẹ́nétọ̀ yìí o àwọn sẹ́nétọ̀ ní ń bá ìyá wa kékeré ẹkùn wí níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ ṣé wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu òní kápẹ́ àbí níbi tí wọ́n ti nìkan dúró tán béèrè lọ́wọ́ rẹ̀ tó fẹ́ buwọ́lu àbádòfin tí ó fi sípò gẹ́gẹ́ bí olórí gbogbo àwọn adájọ́ Nàìjíríà lẹ́yìn ìgbà tí ààrẹ Tinubu tí wọ́n ti propose ẹ̀ wọ́n ti fi orúkọ wọn sọwọ́ sí sínéètì ẹ mọ̀ pé gbogbo bàtàn bá sì fẹ́ yànyàn sóyè lábẹ́ kábínẹ̀tì wọ́n gbọ́dọ̀ scrutinize ẹ̀ wọ́n bí ń béèrè ó ní opportunity tí àwọn senator wa lò tí àpábí òfin sọ wípé lo agbára rẹ láti fòfin de àwọn agbẹjọ́rò kí wọ́n yé rojọ́ wẹ́wẹ́ lórí amóhùnmáwòrán àti social media tí wọ́n ń da ẹjọ́ rú o ilé ìgbìmọ̀ asòfin senate ló já CJN tuntun ní warning wọ́n ní kò sáàyè ẹjọ́ tẹ́jọ́ bá ti wà nílé ẹjọ́ wọn ṣùgbọ́n kí ló dé táwọn agbẹjọ́rò Nàìjíríà máa ń bọ́ sórí ẹ̀rọ ayélujára láti wá máa wíwó tòwòrò àpábí ló sọ bẹ́ẹ̀ tí wọ́n sì máa ń fi tiwọn kó bá àwọn ọmọdé agbẹjọ́rò tí wọ́n ṣẹ̀ ń gbérí ìgbà wo ni social media tàbí orí ẹ̀rọ amóhùnmáwòrán tó di ilé ẹjọ́ tó fi fààyè gbà Nàìjíríà ṣùgbọ́n ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ìyá wa CJN kí náà fi dán lóhùn
ká tó wá wọn gbọ́rọ̀ lẹ́nu ọmọ Nàìjíríà. Ẹ bá ń sá sílé agbára pápápá. Senior members of the bar, we all know them. They are fond of being on politics today. They were commenting on cases that are before either the Court of Appeal or the Supreme Court. And this wasn't the case in the past. We are saying under your tenure, yes, will there be a procedure where you bring some of them to justice? Because they ought not to, because their comments and their analysis tend to influence the final outcome of those cases. And in most instances tend to bring about injustice. Because they are not aware, they are not saints of the facts that are before their lordships. Yes. But they will go out there, instead of arguing the cases in the court, they will go and sit down on television and be arguing the cases on television. And for the junior lawyers, the younger ones who are coming up, they are now beginning to think that that is the norm. If under your tenure, any of those senior lawyers, or, brought to book to say you cannot, when the case is in court, it has become the matter is now sub judice. So if the court can invite, or even the agency can discipline a senior lawyer who is fond of sitting down to analyze cases that are yet to be decided upon on television, in social media and all that, I think it will serve as a deterrent and will also help to bring back the integrity of the judiciary and the judicial system that we are talking about. That's why we are saying, under you, will you tolerate it? Because if you sound a clear note of warning to Nigerians, the teaming lawyers across the country will be wary that there is a new sheriff in town and that people should stop using the social media, using televisions to try to influence judgments in their favor instead of going to argue the matters in the court. They play to the gallery, and you'll see them rolling from side to side on television and all that. Sometimes it's for some of us who have been in practice for decades, I shudder in fear, and nobody calls them to order. So we are saying under you, will you take steps to bring sanity to bear by collaborating with the bar and ensuring that those people are disciplined and that matters that are sub judice should not be discussed on television, should not be discussed on pages of newspapers, should not be taken to social media, should not be taken for analysis on radios by very senior lawyers. If they lose the rank of senior advocates of Nigeria because of those actions, it will serve as deterrent to those who are. Thank you, Your Excellency. As chairman of the Legal Practitioners Privileges Committee, we will ensure that those who should be disciplined, those who are in the habit of speaking on social media, condemning the judiciary, commenting on cases that are sub judice, will not have anywhere to hide. They will be dealt with decisively. Ó náà lẹ́sí bọ́ lẹ́nu ìyá wa kékeré ẹkùnrin ọ̀sùn bí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń nà ká àbùkù sí Akpabio tó sọ̀rọ̀ náà wọ́n ní kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ judiciary. Wọ́n ní sáwọn judiciary ṣé wọ́n dá sí ọ̀rọ̀ parliamentary ni. Wọ́n ní kó gbẹ́nu rẹ̀ dákẹ́ ṣùgbọ́n àwọn agbẹjọ́rò kan ti wá sọ pé òdodo ọ̀rọ̀ l'Akpabio sọ o. Wọ́n ní àwọn lọ́ọ̀yà orí social media ló pọ̀ jù báyìí. Fantasies ló pọ̀ jù lórí social media. Wọ́n ní inú ilé ẹjọ́ ní reality wà. Wọ́n ní ìwọ tí wọ́n bá tàn. Wọ́n ní ẹ̀wọ̀n ṣòṣe tó bá lọ gbé ẹjọ́ ara rẹ̀ sáàrin àwọn lọ́ọ̀yà orí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n àwọn Nàìjíríà kan náà ti wá sọ pé tó bá gba àwọn sẹ́létọ̀ láàyè yáàdì kan wọ́n máa fi gba odidi hectare kan o pé wọ́n fẹ́ máa pa àwọn èèyàn lẹ́nu mọ́ nìyẹn o pé ṣé freedom of speech ò sí mọ́ ni. Ṣùgbọ́n afẹ́kẹ́yìn lọ́ọ̀yà bá wa dá sọ̀rọ̀ yìí o, ẹ̀yin agbẹjọ́rò, ẹ̀yin tẹ́ ẹ mọ oyún ìgbénú kára wọn. So lẹ́tọ̀ọ́ kẹjọ́ ti wà nílé ẹjọ́ kan tún wá mọ́ sọ owó tó wúrò lórí rẹ̀. Torí wọ́n ní be careful of what you say tó bá ti dọ̀rọ̀ lé ẹjọ́. Wọ́n lè mú ọ̀rọ̀ rẹ lòdì sí ọ. Your word can stand against you. Abájọ tí ààrẹ Uganda ń gbà kan Idi Amin sọ wípé I can guarantee your freedom of speech. Ṣùgbọ́n your freedom after speech òun ò lè guarantee rẹ̀. Kọ́lọ́mọ sọ wá ń bẹ̀ wò. Ṣùgbọ́n à ń retí kí èyí tẹ́ mọ́yún ìgbínú karahun kẹ́ gbé wa débẹ̀ wo àmọ́ retí inú kọ́mẹ́sẹ̀sẹ̀ ẹjọ́ ẹ dáhùn èèyàn wa lẹ́kọ̀ọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fórí ọ̀rẹ́ tó tún fún wa nínú ìpàdé ọlọ́mọ olùtò ní oníyànṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àwọn àfẹ̀jẹ́ náà kó àìbínú àwọn òfìlẹ̀ ìṣe lọ ṣe gbádùn ẹ̀ sí mo gbé yín débẹ̀. Èmi náà ní Ọ̀gbẹ́ni Bobby yín náà ní o ìbà ròyìn ìbà sánáwọlé ìbà gbé wọn débẹ̀ ìbà yànnànà ìbà go straight to the point ìbà sọjọ́ abẹ́ǹkó ìbà nàmbẹ́ ìbà sísọ lójú eégún. Èmi náà ní ìbà ìfẹsowápọ̀ ìbà kéde fún Yorùbá Nation yóò yẹ yín ni kò ní yẹ ẹ lẹ̀. Ẹ jẹ́ àfipàdé sínú ìpàdé ọlọ́mọ ìlú mi
fún tọ̀la ire lójú owó rí ire kàbìtì o tẹ́ẹ̀ bá tí ìbá pín ẹ̀ bá pín kó kalẹ̀ kó kákó happy weekend enjoy your weekend bí o ẹ sì fàájì o á pàdé lọ́la láti ṣe ọlọ́run Èdùmàrè ó dìgbà kan náà and I love you.